mo tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè náà ni ó dá serious matter láàfin bẹ̀rẹ̀ lábala léèfé náà ni ayójú lójú fèrèsé ni o ẹ rántí ilé yìí news yìí ó dàgbé láti àní ilé tó wó ní Mushin akànfẹ́ lò ó afẹ́ fi gbé yín débẹ̀ lórí ìròyìn kan tó wà very very serious àti jẹ́rin ni ìròyìn ti jáde tí ìjọba ti fi léde n ò lè ṣàlàyé báyà ò ṣe rí i nípa ọ̀rọ̀ lé gbogbo ẹ̀yin Landlord ẹ wà ní Nàìjíríà ní tàbẹ́ wà lókè òkun wọn ló ti padà dandan báyìí ó ti di by fire by force wípé kó ní kálukú tó bá kọ́lé ẹ̀rì mọ́ ṣe ìṣọ́ráǹsì o wọ́n ní ìjìyà wà fẹ́ni tí ò bá ṣe ìṣọ́ráǹsì tó bá kọ́ ilé o tó fi lé rẹ́ǹtì tàbí tí ń gbé bẹ̀ wọ́n ní ìjìyà náà ni yóò san 1 million naira owó tanràn tàbí kórè jẹ́wà lọ́gbà ẹ̀wọ̀n tàbí kó tiẹ̀ wá ṣe méjèèjì yóò sanwó yóò tún rè ṣẹ̀wọ̀n lọ́gbà ẹ̀wọ̀n wọ́n kò ti section 76 wọ́n ní láti ìgbà yìí lọ látàsìkò yìí lọ látàkó yìí lọ wọ́n ní gbogbo ẹni tó bá ń kọ́lé wọ́n gbọ́dọ̀ ti pátì kúùkù mọ̀ ṣe ìṣọ́ráǹsì mo wá ní èlò wá ní ìṣọ́ráǹsì. ẹ wo wọ́n ní ó pín yẹlẹyẹlẹ o àwa ò ní fún yín ní gbogbo proportionately versable àní fún yín ní detail a kàn kójọ níbi summary wọ́n ní ẹ ń bá fẹ́ ṣe fire insurance ẹ ń bá fẹ́ ṣe structural insurance wọ́n sàsọ wọ́n ní lọ́dún wọ́n ló gbọ́dọ̀ mọ̀ san ó kéré jù 0.5% títí tó fi dórí 2.5% ó depend lórí insurance package tó o bá fẹ́ ṣe ó sì depend lórí insurance house tó o bá lọ bá wọ́n ní ó tún depend lórí location bóyá irú location tí wọ́n kọ́lé sí bóyá ó wà flooded bóyá omi máa ń wọbẹ̀ irú lẹ́kí ní insurance rẹ̀ ó gara tó rúgbọ́ àwọn tó gbalé sí lẹ́kí tí mọ́tò wọn tó ń wọmi tán páàkì sínú kọ́ńpáǹdì tómi wá ń bá wọn nínú kọ́ńpáǹdì tó jó kékeré bá rọ̀ wọ́n lẹ́ẹ̀mọ̀ sanwó damages ní ìsìn bóló ti ẹ̀dá ó dùn mọ́ mi ẹni sẹ́mi ò ní lé lẹ́kí èmi ò ní kọ́lé sórí omi tí ń bá sì kọ́lé sórí omi gbogbo tẹ́nàntì tí ń bà gbà ọkọ̀ ojú omi náà mọ̀ gbé wọlé oníkálukú mọ̀ lò táàmù páàkì ẹ̀ sínú kọ́ńpáǹdì oníkálukú ó sì ní parking slot bẹ́ẹ̀ náà ni wọ́n ló depend lórí iye àtàn kọ́ ilé yẹn o wọ́n ní ilé míì ó ti dẹ̀gbẹ́ ilé míì ti ń wó lọ wọ́n ní wọ́n mọ̀ calculate obsolete mo ní àwọn tá a ṣàkáǹtì yóò yẹ ẹ̀yẹn wọ́n mọ̀ calculate bí bó ṣe ń rẹ ilé sí bẹ́ẹ̀ náà ni wọ́n ní for example fún àpẹẹrẹ kó lè yá dáadáa wọ́n ní bí ilé tó kọ́ tó bá jẹ́ 3 bedroom tó wọ̀ ti 35 million ní Èkó gbogbo Nàìjíríà ní o ṣùgbọ́n wọ́n ní Èkó Port Harcourt àtàwọn ibì kan hybro náà ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n for example àpẹẹrẹ o ní o kọ́ ilé kan wá wọ̀ ti 35 million ní Lagos mainland. àwọn sì gbàgbé a sọ wípé percentage iye tó lè máa san láti 0.5 títí tó fi dórí 2.5% kò tiẹ̀ wọ owó ìdá mẹ́wàá 10%. wọ́n lò lè san bí láti 175,000 lọ́dún títí tó fi dórí 400,000 depending ó range from 175,000 tó fi dórí 400,000 mo ní pẹ̀lú gbogbo owó kíní tá à ń san tẹ́lẹ̀ land use gbogbo ẹ̀ tá à ń san lọ́dọọdún á tún máa san owó insurance wọn ló di dandan sí ẹ̀sán insurance nílùú òyìnbó ni mo là ń san o. wọ́n ní liability coverage gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀ mo ní ẹ wo kóníkálukú sá lọ ṣe ìwádìí dáadáa wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí í múṣẹ́ báyìí ọjọ́ wo náà wọ́n fẹ́ bẹ̀rẹ̀. wọ́n ní kí gbogbo wa gba town planning lọ kárẹ̀ ìbéèrè wọ́n sì sọ wọ́n ní àwọn insurance package kan wà tó jẹ́ comprehensive coverage tó jẹ́ wípé wọ́n mọ níwọ̀n 20,000 mo ní ṣe lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ járe ìbéèrè fúnra wa o. sẹ́yìn náà gbọ́ bí wọ́n ṣe ń kọ́ kìbọn skul kan ní Port Harcourt Unizik University of Azikiwe ní Port Harcourt kí ló wá ṣẹlẹ̀ sí ọmọ ìjàlè ní obìnrin ni o wọ́n ní wọ́n ti fi òtélé wọ́n ti pálàṣẹ wípé ọmọ skul kankan tó bá ti ṣe tán tó jáwé olúborí pé wọn gbọ́dọ̀ sáìn sára sọ wọn mọ́ bá ṣe mọ́ ṣe nígbà táwọn ní skul tá a máa ń da omi síra wa lára wọ́n ṣe ń bí dáadáa táwọn sáìn sí ara wa wọ́n ní ọmọ skul kankan gbọ́dọ̀ ṣe mọ́ pé wọ́n ti fi òfin ẹ̀ lélẹ̀ wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn final year student kan àwọn mẹ́ta wọ́n náà náwó bà wọ́n ní àwọn náà wá ń ṣe wọ́n á wò wípé torí pé wọ́n sáìn sára sọ wọn ṣẹ̀ṣẹ̀ ń yọ ìbọn tí àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń kọ́ ìbọn tẹ́ ń pariwo yá move wọ́n ti ń ya aṣọ ọmọ lára ọ̀rẹ́ bí bó ti jẹ́ pé wọ́n ìyá tán mo wá òyìn ló wá rán mi létí ìròyìn tòní ẹ wo ìròyìn tá a mú wá fún yín lánàá nípa arábìnrin àwọn ọmọ kọ́pà tí wọ́n ṣe yánmọ̀yánmọ́ tán bọ́ sí òhò pátápátá àṣírí ti tú l'Anambra lọ́dọ̀ sòdodo àṣírí ti tú ẹ gbọ́ wínrínwínrín ọ̀rọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí wọ́n rìkọ́ọ̀dù wọn àwọn ìsọkúsọ tí àwọn abániṣiṣẹ́pọ̀ sòdodo wa ń sọ lórí ẹ̀rọ ayélujára àṣírí wọn ti tú. èmi sì rò wípé tó bá tiẹ̀ wá mọ́ ní káwọn agbófinró mú yàn wọ́n máa fi
wọ́n máa fi fàyàn létí wọ́n máa fi correct anomalies ni kì í ṣe wípé ẹ wà á ro tonto máwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti ní sínú tẹ́lẹ̀ ẹ wà á máa fìyà jẹ wọ́n jẹ́ àkó ń bẹ́ ẹ jẹ́ àdé ojú ọ̀nà yìí níbi tí àwọn àmì tí wọ́n ti ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ní roadblock tí ọwọ́ sì ti tẹ àwọn kan tán di ẹrù pàlúbọ̀sà náà dì bẹ́ẹ̀ agbọ́ náà wọ́n ní wọ́n fi àlùbọ́sà wọ́n fi borí ẹrù wọn lórí wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n túṣu désàlẹ̀ kókó wọ́n ní nǹkan kan ó kọjá abẹ́ wọn kan kanran jágbọ́n ẹ wò àwọn àkàrà wọn ta àbọ̀n ní rẹpẹtẹ ẹ mọ ẹjẹ́ àwò bó ṣe tú. Kai naka sako ne. Yana ga yana da wayo. Tun da ka daga ga ce wannan ga yana da wayo. Kaga ni once ne wannan. Kaga ni once. Sake bude wancan. Bude wancan. Duk shi ne. Ai mu ba kasa ne ka. Kai insurgency zai kare. Insurgency can never finish. Ba maka ba. Bayan da za a yi. Ibrahim, ta insurgency zai kare. Ka duba ka gani. Wani suna suka bashi wani soja ne bashi message a. Ẹ mọ̀ jẹ́ apá ń bẹ̀ ẹ ti gbọ́ èdè wọn nípa ìwà wọn láòfin mọ̀ wọ́n bẹ́ẹ̀ náà ni nípa èdè ẹnu wọn ẹ ti mọ̀ oró èèyàn tán ń ṣe ẹ wo àwọn tán ń gbàbọ̀dè gan rèé tán ń kó ọta àbọn fáwọn insurgency àwọn bandits àwọn agbébọn àwọn apààyàn àwọn ajínigbé tán ń gbàbọ̀dè àwọn èèyàn náà fẹ́ fi pa o kì í ṣẹran o kì í ṣe criminal náà fẹ́ rí ìfipá o kì í ṣe àwọn ológun náà kó àwọn ológun yìí gan sọ́tà àbọn tán ń kó fún wọn ṣé ó tó yìí ẹ wò abájọ tán ṣe ń rí àwọn èèyàn pàṣẹ abájọ ẹ wá jọ fọ́nrán tẹ̀ ń wò yìí ó wà fún ẹni tí ò bá tí ì rí torí mi ò mọ déètì ẹ̀ mi ò mọ táìmù ẹ̀ ó wà fẹ́ni tí ò bá tí ì rí ẹ mọ̀jà jiyàn déètì o ó ti pẹ́ kò tí ì pẹ́ mi ṣe ń rí ni o èmi àtàyà ṣe ń rí ni. ó dá ẹjẹ́ àgbàbẹ̀dẹ̀ Kwara wọ́n ní àwọn èèyàn sì ń kó lọ ní Kwara náà wọ́n ń kó jáde wọ́n ń sá lọ wọ́n ń fẹsẹ̀ fẹ́ wọ́n ń ferege wípé kójúmọ́ ríbi gbogbo ara lóògùn ẹ̀mú ni ṣé kò sí gómìnà Kwara ni ẹ bá ń tẹ̀ sí ẹnu bàbá ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. tó ṣẹlẹ̀ tí wọ́n mú jáde ní àárọ̀ nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ ìfẹ́ ló dùn Kwara South generally àwọn bandits wọ́n terrorize wa gan wọ́n dẹ̀ fún wa ní sleepless night kò sẹ́ni tó lè sùn kò sẹ́ni tó lè gbélé mọ́ wàhálà yìí wá pọ̀ débi pé àwa youth throughout Kwara South à ń try láti communicate à ń pera wa láti bí 3 days baba ńlá wọ́n ti spoil gbogbo ẹ̀ àwọn ọ̀dọ́ wọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ wọ́n ń fún wa ní information pé mọ́tò Dangote tó ń lọ lójoojúmọ́ òrékè yẹn sì wọ́n ti tú bẹ̀ mọ́tò Dangote dẹ̀ ń lọ bẹ̀ mọ́tò Dangote yẹn wọn mọ àwọn driver àwọn kan kidnap wọn kí Dangote máa san mílíọ̀nù àwọn èèyàn wa tó ń dáko tán ní 1,000 lọ́wọ́ àwa náà ń jí gbé mọ́tò Dangote yẹn wá discover pé òun ló ń gba ransom tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn ló ń deposit ẹ̀ sákàǹtì àwọn kidnapper mọ́tò Dangote yẹn náà ló tún ra ammunition wọlé fún àwọn kidnapper àwọn decide lílù ti wà lẹ́ni ní Gbàjà home of Island nírèsé àti blọọkù títì mọ́tò Dangote kankan ò ní wọnú Gbàjà lẹ́ni látẹ̀ni lọ adẹ̀ ti gba ọ́dà látọ̀dọ̀ chairman wa Honorable Fẹ́mi Yusuf Fẹ́lọ́dún local government chairman àti gba ọ́dà lọ́dọ̀ gbogbo àwọn tó yẹ ká gba ọ́dà lọ́dọ̀ wọn àbá wọn jà àtọ̀ndà wọn padà ní gbogbo tó bá wù kán kó dání tó lágbára wa ò ká wọn. fídíò tàdé ń ṣe yìí a fi ń pe àwọn alágbára Nàìjíríà tó sínú ìbàjẹ́ kọ́rọ̀ wá lọ́wọ́ Kwara South tún sunkún ó ń pa àwọn èèyàn wa ó ń jí àwọn èèyàn wa gbé ẹ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ o ẹ ràn wá lọ́wọ́ o a lè súnmọ́ nínú ìlú o gbogbo ìlú ti bàjẹ́ o gbogbo ìlú ti bàjẹ́ o ẹ ràn wá lọ́wọ́ o. 5 days, just follow road. I no go back, I no go front. I no really make to go back. I no really make to come. The road don't spoil. The people ask I no really make to open the road. While I too no back, no foot, nothing. Government no look at the people. What the government be this? I beg government, the beg pays. I get license. I go back for somebody. I put on inside my trailer. Okay. I remove the trailer and keep on for. Okay, so like this has no license. But you know, let answer check. So you have the license, right? So like this has you are not with the license now. No, this is my ATM card. No, they will Video. If you don't feel good, yourself. Una no fi catch him. He get us. Opposite mattress filling station. If I go sit down, I dey tell you. Finish him,
Newscaster. àtẹ̀yìntẹ́ rí tó lóun ò tí ì wẹ̀ àtẹ̀lẹ́yìn tó ní kò sí láísẹ̀nsì ń lọ́wọ́ òun àtẹ̀lẹ́yìn tí ń sá lọ tó gba gírì lé àwọn dẹ́rẹ́bà Dangote ní ó jọ bí ẹni pé wọ́n rán wọn ṣẹ́ wọ́n wà on a mission. Ìran Yorùbá ṣe é wọ̀. What happened? It's a trailer. He was going back to school for her project. What trailer? The Dangote trailer. They called me on phone. Dangote trailer? Yes. They said Dangote trailer hit the bus. Immediately he hit the bus. The bus zoom off. Without waiting. Then actually. We're going to clear the deal. That we have now. You're happy about it? Don't cry. No, don't cry. Don't cry. Don't cry. Don't cry. Don't cry. It's okay. So you don't stress yourself. It's okay now. Don't cry. It's okay. So we can have that operation done. The best possible option. We have to make plans so that we can have that operation done. bẹ́ẹ̀ náà ni ìjọba ó sì ṣe bí ẹni páwọn ògbọ́n wọn kọ tí kún Dangote lọ́tún Dangote lòsì sóun nìkan ló ní tírélà sóun nìkan ni àbí èèyàn àwọn gbélé ẹni kó tún fọrùn rọ̀ ilé ìlágbára mi ò mọnú odò tá a da ọ̀run láì lè ṣe o. ó ga o ó náà lẹ́sìn gbọ́ yan ọjọ́ wo la sì so o VDM lórí ọ̀rọ̀ Dangote tó sọ wípé àwọn máa dá mọ́tò dúró ṣé bí Dangote mọ́tò tiẹ̀ pààyàn ní tírélà ìpààyàn ní Auchi ṣùgbọ́n lélẹ̀ ìbáyìí wọ́n tún ń lò wọ́n ń gbàbọ̀dé láti àwọn ìyá wa sì mọ́ pariwo yẹn o àwọn bàbá mi náà lórí kan ní mọ́ pariwo yẹn wípé ẹ mójútó ọ̀rọ̀ Dangote pàápàá jùlọ wọ́n mi Adésọlá Ọládèjì wọ́n mọ́ pariwo kíní yẹn gan bẹ́ẹ̀ ni mo rántí wọ́n mọ́ pariwo ẹ̀ pé ẹ mójútó ọ̀rọ̀ Dangote yìí kì í sàn nìkan náà mọ́ pariwo àwọn bàbá mi kan náà mọ́ pariwo ẹ̀ ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ìkànnù àwọn òjíṣẹ́ Olúwa yìí mo kàn bá fọ́nrán wọn pàdé náà ni wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá gbogbo ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé wọ́n ń gbalẹ̀ lọ wọ́n ń kó nǹkan ogun wọlé. States. ní Ogun State, In Ogun State, Ọ̀ṣun State, Osun State, Ondo State, Ondo State, Anambra State, even Anambra gbogbo State, àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn even the Igbo lands as well. làwọn wọ̀nyí ti wọ̀ People are already entering those places tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. and they're already overtaking you people in your various states. èyí tá à ń sọ yìí What we sí are saying right now, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian, Whether you're a Christian Muslim, or you're a Muslim, àwa tájọ́ ọmọ Yorùbá and we are Yoruba traditional worshippers, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ this nìyí is time we must band together láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our father's land so that they don't overtake us in ẹ it. má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn All those villages they've taken over in Ondo State, wọ́n pa Muslim wọ́n pa Christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. ilẹ̀ náà jà fún kì í ṣe ẹ̀sìn. They are fighting for the land. They are not fighting for religion. ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of so religion. mo sọ fún yẹn ọmọ Yorùbá But I'm telling you, all Yoruba Ẹ múra o. people, please be prepared. gbogbo ọmọ Nàìjíríà Nigerians at ẹ large, múra dáadáa please be well wọ́n prepared má bàa gba ilẹ̀ yín o. so that they don't take you away from your father's wọ́n wá pé land. gbogbo àwọn lọ́balọ́ba And calling onto the royalties in Yoruba Ọọ̀ni land. of Ifẹ̀ The Ooni of Ife, the Imperial Majesty. kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀ Kábíyèsí, we greet you, sir. ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk Ẹ̀yin about this. ọba Ondo, All ẹ dá sí o. the kings in Ondo State, ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí o. kings in Lagos, Oyo, Osun, please talk about this. tógun yẹn bá wọlé tán Because when the war overwhelms us, apá ò ní ká o. we will not be able to do anything about it. èmi mo rẹ́ẹ̀dì ogun Pas- ọjọ́ kìnnà mo ní kẹ́ dira. I told you the last time that you should fortify àwọn yourself. kan sọ pé báwo ni pásítọ̀ máa sọ pé Some yóò people dira. were saying, why will a pastor utter that kind of statement? ẹ lọ dira o. Please go and fortify tó yourself. bá yá màá gbé báìbù mi sílẹ̀. Because when war comes, I will drop my Bible. màá jà fún ìlú bàbá mi. I will go and fight for my father's land. ṣé o wá rí i pé o lẹ́skíùsì èmi náà lẹ́skíùsì má torí pé o jẹ́ lẹ́sìn kan àbí o kì í ṣe lẹ́sìn kan kó wá mọ́ wá ẹ̀skíùsì káàkiri ọba ò lẹ́skíùsì ìjòyè òní aráàlú òní bàbá ti jẹ́ ọmọ elédè kan náà ẹ̀jẹ̀ agbára wálẹ̀ o. nítorí àwọn tá a pè lọ́tọ̀ yìí tán bá dé wọn nítorí ẹ̀sìn kan yọ ẹnìkan lẹ̀ o ó bá ti gbọ́ pé èdè kan náà ló jọ ń sọ ò bá jẹ́ Yorùbá Muslim kó o jẹ́ Yorùbá Christian kó o jẹ́ Yorùbá àṣẹ̀ṣe àwọn òfin mẹ́sìn tó ń ṣe ó sára iye àwọn tán pa ní mọ́sálásí ní Katsina ní territory wọn nìyẹn o how much more ní wo ìwọ mùsùlùmí wọ́n tan ara rẹ o pàápàá jùlọ àwọn oníjihadis wọ́n tan ara rẹ wo àwọn mùsùlùmí náà padà alẹ̀ wọ́n ti wọ 32 ẹ̀ bá pàdé nínú ìròyìn update wa 32 nígbà tí ilé òfin mọ́ lónìí wọ́n ti wọ 32 wọ́n sì ń wá wọ́n sì ń kà á lọ torí wọ́n spray ìbọn gidi ni. ó dáa ní báyìí ẹja tara ṣàṣà ẹja fly ẹja dé Japan ẹja kàn sáré Tinubu ká mọ̀ dá wọn dá Japan tán lọ nítorí amọ̀páwọn nìkan kan náà lọ wọ́n kó entourage lọ́wọ́ wọ́n kó àwọn tí wọ́n jọ lọ lọ́wọ́ ṣùgbọ́n nǹkan kan ló wá ṣẹlẹ̀ o
wọ́n ní gbogbo ibi tó yẹ kí àwọn oríṣiríṣi orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí wọ́n pàtẹ gbogbo ohun tí wọ́n bá fẹ́ fi hàn àwọn aráyé sí, wọ́n ní wọ́n dé stand Nàìjíríà òun náà lẹ̀ ń wo wọ́n ló wà empty. Wọ́n ní stand Nàìjíríà o, Nàìjíríà is empty, kò sí èèyàn bẹ́ẹ̀, wọ́n pàtẹ nǹkan kan, wọ́n wá láàrẹ Tinubu ń kó gba àwọn tó bá wọn lọ. Ṣùgbọ́n nígbà tá a fi jí láàárọ̀ yìí, iléeṣẹ́ ààrẹ Tinubu presidency lásọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ bọ̀dá ọ̀nà nuga Báyọ̀ ọ̀nà ganu sí máìkì wípé gbogbo ilé tẹ́ rí ààrẹ Tinubu ò emphasize lórí pé àwọn fẹ́ kó àwọn èèyàn dání kán rèé ṣe nǹkan pè ní exhibition. Àbò lè ṣe ní exhibition, wọ́n ń tà ń ṣe Nàìjíríà rèé o, àdìrẹ rèé o, nǹkan kan o. Wọ́n ní ààrẹ Tinubu plan yẹn, wọ́n ní tán lọ ṣe kọ́ nìyẹn. Bọ̀dá Báyọ̀ ní bí wọ́n ṣe mú investor opportunity wálé táwọn èèyàn wà invest, wọ́n ní ààrẹ Tinubu tí wọ́n bá lọ nìyẹn, wọ́n ní wọ́n bá exhibition lọ boloda àti gbọ́. Ṣùgbọ́n àìsífà ṣe ló ń lọ́rọ̀ tó ń fẹ́ sọ lórí ẹ̀. Our people go Japan, go Japan, but refuse to showcase wetin we get for Japan. How many entourage follow president? What are their jobs? Are they not ready for this? All the way in Japan, are we going to be blaming president for that? You want the president to be thinking about everything. You, where you not the follow president, you know they think about this thing. You are going for important things. Now nobody in our, mining our stand. Nothing to showcase. No oil. Ṣùgbọ́n bọ̀dà Báyọ̀ tún ti wá fikún o, wọ́n ní second day ọjọ́ kejì exhibition yẹn ní àwọn kó nǹkan lọ, wọ́n ní bí ẹ bá débẹ̀ ní ìsìn, wọ́n ní kẹ́ ẹ so fídíò ẹ̀ fáwọn Nàìjíríà, ẹ má so ibi tó ti wà empty nìkan. Wọ́n náà ti kó nǹkan síbẹ̀ bá mú lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ tán. Wọ́n ní tí ààrẹ Tinubu fojú sùn ní $1 billion exchange infrastructure business between Nigeria and Japan. Moloda ìbò yín náà ti yíya. Ẹ já wa kó ń bẹ́ẹ̀, ẹ já wa dé inú oko yìí níbi tí ọwọ́ àwọn ọmọ Yorùbá ti ba ìkan náà ọmọ Fúlàní tó jíyàn gbé, wọ́n ń béèrè fún ransom, wọ́n wá kó ransom lọ. Owó nínú àpò, owó nínú ṣaka. Wọ́n kó lọ fún un ṣùgbọ́n wọ́n kó nǹkan míì mọ́. Wọ́n bá lábàdì. Ó ń jáporónú ẹ̀jẹ̀, àní lè fẹ́ jẹ́ rẹ̀ hàn yín, ṣùgbọ́n ẹjẹ́ á sílẹ̀ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ mọ̀ rí owó yẹn ṣùgbọ́n ẹ ní rí gbogbo ojú tiẹ̀ tààràtààrà. Eléyìí ti lọ, ó kàn ń jáporó ni. Gashi kudin da ana so ya karba. Ẹ má dole lásán o. Allah kama shi. Aya gbe ban saya. Ka je bindigan nashi saman shi. Aje shi sama. Gbe ban saya re. Iban re nu. Ga bindigan shi na. Aya suma fún wannan fídíò rada. Dan la ka aje shi mana. Aje shi. O tu ẹyọta nu ẹ. No, we need it. Sir, ẹyọta nu ẹ kẹjọ sáyà. Aba ọ̀gá ẹ má bínú sẹ́, ẹ má bínú. Tó bá ìbò ti dá oko sí. Elefeki do tẹ́lẹ̀ náà. Elefeki tẹ́lẹ̀. 2 million ni. Owó tó ní ká mú wá ní o. Ẹni tó fẹ́ gba 2 million ni. Ẹ wo ìbọn ènìyàn o. Kílápà. Original. Kese fake. Evidence. Amuroba. Evidence. Àwọn ní o. Amuroba. Ìbọn tó ní nìyẹn. Ìbọn tó Amuroba. gbé wá. Tó fẹ́ fi gbówó. Amuroba. Ìbọn ní o. Olóní ìbọn yẹn. Amuroba. Ọwọ́ bá wọn lé ní o. Adúpẹ́ o. Olóní ìbọn yẹn. I'm around. You can see. President, now, where are you? Where are you? This is 16th of November 2020. I'm in hospital now. I'm sick. Good evening. People say my body is scared of hospital. It went 2020. Anyway, now I'm in hospital now. I'm sick. Good evening. I'm like, what's wrong? I say malaria. So I said, what hospital? He said the one at the front of our estate. We'll continue treatment tomorrow. You see? Boom, boom, boom. Where's our relationship? Ajá sáré gbẹ̀yìn débẹ̀ lórí latest lórí ọ̀rọ̀ Mohbad story míì tó ti ń fly oríṣiríṣi story wọ́n tún ti fẹ́ convince wa wọ́n tún ti fẹ́ yí wa lórí ṣùgbọ́n àwọn ò ní gbà fún wọn. Eléyìí nínú ọ̀rọ̀ tí Naira Marley sọ dàálẹ̀ ó náà làwọn èèyàn tó ti ń sà tó ti ń mú tó sì ti ń jù ú lù padà tó ti ń dá a lóhùn pàápàá jùlọ eléyìí tó sọ nípa ìyá Mohbad. Ó ní lọ́jọ́ kan ó ní òun fẹ́ fún Mohbad lówó wà lọ hospital. Ó ní nítorí náà bọ́n ṣe sọ wípé ìmọ̀ bẹ̀rù hospital ẹ mọ̀ pé ìyàwó rẹ̀ sọ wípé torí ẹ̀ làwọn ò ṣe tètè gbé lọ hospital pé ó wà afraid ó ní fear phobia fún hospital. Ó ní sẹ́ni tó ní phobia fún hospital tó pè ń gbogbo mẹ́sẹ̀ẹ̀jì orí WhatsApp ló ń kà jáde. Bẹ́ẹ̀ náà ni ó ní
nígbà tó ní kó sẹ́ndì account aza sóhun ó ní ti èèyàn kan ó dárúkọ rẹ̀ ìgbà tóun ó worúkọ rẹ̀ ó bá jẹ́ ti ìyàwó rẹ̀ ló ń bá ní ó lè kí í ṣe account number ẹ̀ ó lóun lòun fẹ́ kó lò kó fi sẹ́ndì owó sóhun ní tí Naira Marley wá ń sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ owó tóun mọ́ sẹ́ndì ṣe àtowó sálárì àtowó gbogbo táwọn jọ ní díìlì papọ̀ ó ní ìyàwó mi náà mọ́ sẹ́ndì láwọn èèyàn bá gbà á mo ní mi wá ro àròjinlẹ̀ mi àtàyà mo ní ṣé ìyàwó mi ló bá sẹ́ndì account number ni àbí wọ́n fi ọwọ́ rẹ̀ wọ́n fi nígbà tí ìṣàgídí ẹ̀wọ̀n ló sẹ́ndì ẹ̀ ẹ̀wọ̀n ló ní nọ́mbà àkáǹtì ìyàwó òun lòún fẹ́ lò ẹ̀mọ̀ wọ́n yẹn jọ pa nǹkan kan pọ̀ lórí ọ̀rọ̀ bísínẹ́sì ni o ṣùgbọ́n wọ́n ní ó lè jẹ́ spiritual mo lè mi ò fẹ́ dá sí gbogbo yẹn ṣùgbọ́n arábìnrin kan ló wá ń pàkíyèsí wá sí wípé ibi tí Naira Marley tó ti ń scroll gbogbo messages lórí WhatsApp ó láwọn rí nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lárákùnrin kan náà tí ṣòwò rẹ̀ ṣẹ̀ gbàálẹ̀ kúrò ńlẹ̀ wọn báyìí bọ́ọ̀ kan báyìí tí wọ́n sọ̀rọ̀ sí ìyàwó ààrẹ àti Pásítọ̀ Adébóyè lóun náà ganu sí máìkì wípé ìsọkúsọ ni Naira Marley ń sọ pé how many years tí Mohbad ti kú ní ìsìn ó sọ nǹkan kan ó defend ara rẹ̀ ó ṣe wà fẹ́ defend ara rẹ̀ ní ìsìn ó dá ẹjẹ́ àgbẹ̀ lẹ́nu arábìnrin tó lòun tajú kan òun rí nǹkan kan nígbà tí Mohbad sọ fún Naira Marley pé òun fẹ́ wá bẹ̀bẹ̀ òun bọ̀ nílé ó wá fún condition wo wá ni wípé ṣé nǹkan kan ò ní ṣe ẹ̀mí òun ibi tí gẹ́ẹ̀ tún ti rèsì báàrí ó táwọn èèyàn tún ti wá ní a jẹ́ wípé ọwọ́ Naira ò mọ́. gbogbo ń tọ́da tẹ́ kún sí yìí náà kò ní ìbàjẹ́ àbí ń táwọn ọ̀jẹ̀ yín ogun mo búlì ẹ̀mí ò búlì ẹ̀yí tẹ̀ ń tíráì láti yọra yín kúrò ń bẹ̀ yìí pẹ̀lú ogun Ọlọ́run ṣẹ́tì ẹ̀rí ń tọ́tì ẹ̀dùn mímì dùn gbogbo tẹ́ kàkálẹ̀ wọn yìí òun náà ni bó ṣe jẹ́ pé gbogbo evidence WhatsApp tẹ́ ń fún wa jẹ́ láti 2020 dé 2022 nígbà táàrin yín gúnrégé náà ni gbogbo mẹ́sẹ̀gì tí ẹ fi ń hàn wá fẹ̀kẹ̀tẹ̀lẹ̀ náà bẹ́yẹn méjì bàjá bí wọ́n bá ní kí wọ́n wá rojọ́ ibi oore tó ní kálukú ti ṣe fúnra wọn kó tó di páàrin wọn bàjẹ́ tọpin yìnkì náà ló ní kálukú wọn máa dárúkọ òun náà ni tọ̀dọ̀ tí yóò fi wá fi bẹ́ẹ̀ yà mí lẹ́nu náà àmọ́ wọ́n ní ibi tí èèyàn bá ti sunkún náà lèèyàn ti ríran ibi ẹkú tí ń ṣe kí ní WhatsApp yìí náà làwa tá a lójú tá a fi mọ̀ràn wò àbí táwọn yóò yẹ yín sà ibẹ̀ náà láti rí ibi tẹ́yìn àtọmọ yìí ti ń chaàtì tí wá ń sọ fún yín wípé òun fẹ́ wá sọ́dọ̀ yín láti wá bẹ̀bẹ̀ láti wá ṣe oríṣiríṣi ó wá fi nǹkan kan síbẹ̀ ó fi klọ́ọ̀sì sí olóhùn ó wà tí ọba sátẹ̀ẹ̀nì pé òun séèfù èmi sì mọ̀ pé ẹni tí nǹkan ọba máa ní ibì kan kò ní máa bẹ̀rù pé jàǹbá ó ṣẹlẹ̀ sóhun bóun bá fẹ́ wá kí ó ní tẹ̀hún ọlọ́run ó kú ṣàánú ẹyin àwa ẹsẹ̀ ẹ̀rá wà yín náà àwa ti ṣe fídíò síwájú àwọn òní ẹ̀ka tá a tún fẹ́ fi kún gbogbo eléyìí tẹ̀ ṣe yìí torí fẹ̀kẹ̀tẹ̀lẹ̀ náà ẹ fẹ́ bó ṣàkí ni ẹ fẹ́ bó ṣàkí ẹ fẹ́ wọ̀ sí ẹ dáadáa kó lè funfun dáadáa àmọ́ ẹ sì lè máa tan àwọn tí wọ́n bá fẹ́ mu gàrí ọ̀rọ̀ yìí ó yẹ yín lẹ́lẹ́ máa rí wọn tàn jẹ́ ọlọ́run ó ṣe dáadáa fún wa gbogbo dáadáa tẹ́ wá ṣe fọ́mọ yìí tí ọmọ lóore tọ́mu tọ́ ní agídí lòun fẹ́ fi kúrò lọ́dọ̀ yín gbogbo rẹ tẹ́ wá ṣe pẹ̀lú ogun Ọlọ́run nígbà gbogbo bá wá pàdé láì kíámọ̀ Ọlọ́run wá jẹ́ kẹ́yìn àtọmọ yìí túnra yín rí gbogbo rẹ tẹ́ ṣe fún tí ọmọ tí ò ṣe kí yọ sanjọ́ fún yín gbọ́dọ̀ àṣìṣì pẹ̀lú ogun Ọlọ́run àwọn olóró púpọ̀ tá a fẹ́ sọ gbogbo ohun tó yẹ wá nínú kéèsì yìí àwa ti sọ síwájú àráyè ká máa rojọ́ kan mọ́ àbí òye yín ó ti yá wa tó yé àmọ́ àwọn tó bá jẹ́ wípé wọ́n tún fẹ́ máa ṣèṣe àgọ̀ torí títí ẹ̀ ń pa mílẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ wí yìí náà ẹ kú ṣàkì tẹ́ ń bó lórí ọ̀rọ̀ yìí tẹ́ sáà fẹ́ sọnọrẹ́ ti ara yín pé ẹ̀sìn ẹ̀kan fọ́mọ yìí bó tẹ̀ jẹ́ pọ̀ mọ̀ yìí náà ló sọ báyìí. Just was it last week? I know that you guys had the argument in the group chat. I didn't even think it was serious. Yeah, nothing serious though. There was nothing serious in the arguments, but I just went to the house to explain myself better. You know, I can't explain very well on the chat, saying there physical to explain to him. So I went there to talk to him in the studio, and we already talked. And I was about to leave to go back to my place. And Sunday, every one of them, they brought stick to start eating guys that came with me, and that was how everything happened. How would they just? I don't understand. How did that start? There is a video. I can't. Their argument. There is no argument. I didn't even come to talk to him because the main person I want to talk to is Naira. You get? I didn't even come because he already bullied me in the chat, so I didn't say anything to him. I already talked to Naira that Alpha, this is his hobby, and the only reason why I'm talking to Naira is because I feel Naira is more closer to him, and they are like brothers. And ẹ wá ń fún wa lẹ́fídẹ́ǹsì àwọn ibi tẹ́yìn tíráfù lọ nígbà táwọn kinní kan ṣẹlẹ̀ bó tẹ̀ jẹ́ pé nígbà tó kànràn bọ̀dá kan tẹ́ ẹjọ́ ń rìn ẹni ẹ̀yin ò lè sọ̀rọ̀ fún yun ẹ̀yin rí fídíò àmọ́ òun sà nẹ́nu fídíò yìí bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin náà lè sọ wípé bàbá ọmọ gan sọ́rí ó lẹ́ ẹlẹ́yin ń bá wí ni èmi sì rò pé ẹni tí wọ́n bá ń bá wí kìí ṣẹni tí wọ́n fọwọ́ ra lórí èmi sì ti sọ ní fídíò mi kan tẹ́lẹ̀ mọ́ lọ́mọ yìí náà stubborn tó rẹ́ni tí ọba stubborn nínú industry yìí tọ́ba ilé kúrò lọ́rọ̀ èèyàn kẹ́nu yín kò lè soríire àmọ́ tó wá kọ́mínómínú òun náà ni pé fókọ̀sì yín lórí gbogbo ohun tẹ́ ń sọ yìí náà ni pé ẹ̀yin ò sí ẹ̀kan fọ́mọ yín ẹ̀yin ò fìyà jẹ tọ́
àwa tá a wá fẹnu kọ́nú ọ̀rọ̀ yìí tá a wá ń torí evidence kẹ̀kẹ́ méjì tá a rí lórí íńtánẹ́ẹ̀tì tọmọ yìí fi ilẹ̀ tẹ̀ síwájú kó tó di pé ó ṣaláìsí tá a wá ń torí ẹ̀dájọ́ tó bá yẹ pé lóòótọ́ búlì ẹ̀ kọ́lọ́hún ó san wá ń gbàdì kó sì san wá lẹ́nu àmọ́ tó bá yẹ pé lóòótọ́ ẹ ṣe nǹkan tí ọ̀dá fún àmọ́ ẹ wá ń wọ́nà tẹ́ ẹ fi yí gbogbo ọ̀rọ̀ yìí Ọlọ́run ó san yín lẹ́nu pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní mú jẹ. aṣẹ́gun kò yí padà nítorí ibi tẹ́mi náà ti kọ́kọ́ fura sí arákùnrin náírà yìí òun náà ni wípé ó jáde ó tiẹ̀ sọ pé ó ṣe nǹkan tí ò dáa fún rí ẹgbọ́n láti bàtẹ́ ti mímí ṣé mi ò ṣe nǹkan tí ò dáa fún yín rí mo ṣe ẹ̀ ń fojú fò ní kí wọ́n á mọ̀ sọ sítórì mi létà kí wọ́n á mọ̀ ní gbogbo nǹkan tí mo ṣe gbogbo mo ṣe mọ́ sọ̀rọ̀ lórí kan ní mi mo dáa jù irọ́ ni bàbá arọ́ ni kó tiẹ̀ wà ní ó dáa lọ́jọ́ kan o ọjọ́ kan tá à ń ṣeré mi ni mo ní kàn ná o àbẹ́mi gangan fúnra mi mo fún gbàjú kìnnìkan báwo ló ṣe máa wù àbáyé kò sọmọ́rọ̀ rí gbogbo ohun tó sọmọ́rọ̀ náà ni pé dáadáa ni gbogbo ohun tó ń ṣe fún ó dáa kíyèsí pàtàkì fún gbogbo oníṣẹ̀ṣẹ̀ ẹgbọ́ gbogbo àwọn kọ́lọ̀ lẹ̀kẹ̀ ṣáìn wọn ẹgbọ́ sọ bá orúkọ àwọn alálẹ̀ tán fi bẹ̀ eléyìí láwọn àfi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ adébàdàn lábala lérèfé níbi tá a ti rí tán ní àwọn mùsùlùmí ńlẹ̀ yorùbá ní ẹ̀ka ti ìbàdàn wọ́n kóra wọn jọ wọ́n ní wọ́n rè ṣe àsíá flag ńlá eléyìí tí wọ́n tóbi gan wọ́n ní ti Palestine wọ́n ní wọ́n wá ń ṣe ìwọ́de wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn ò fọwọ́ sí pat pigs tí nàìjíríà àti Israel military tí wọ́n bọwọ́ lù pé àwọn gbọ́ pé wọ́n bọwọ́ lù nǹkan kan wípé tó ní í ṣe pẹ̀lú wípé kán máa bá ogun lọ kán máa pa àwọn Palestine pé ìyẹn ló kan àwọn gbogbo tí ń ṣẹlẹ̀ nínú nàìjíríà gbogbo bọ́n ṣe ń jiyàn gbé tán ń pa àwọn èèyàn wọ́n pa àwọn èèyàn ní mosque àárín wọn kan jáde ò ní Katsina wọ́n pa àwọn akẹgbẹ́ wọn ńlẹ̀ haúsá lánàá tán yìnbọn pa gbogbo wọn 32 ní báyìí àárín wọn kan gbé àsíá jáde kán bá wọn kẹ́dùn kán bá wọn tí wọ́n kẹ́dùn ní Katsina bí nínú nàìjíríà wọ́n wá fọgádà nù bridge wọ́n gba Palestine lọ dey play ló kọ yín. Where are the people will make you happy? Hey, where are the people will make you happy? We are HAPPY PEOPLE. Where are the people will make you happy? Oh, we are ọ̀dọ́mọdé olórin o. Hey, irúfẹ́ lẹ́ professor mi. Ó máa ń kọrin fàgbàlagbà ò láwùjọ rere. Ọ̀dọ́mọdé oníròyìn ìbá gbé wọn dé ibẹ̀ mi àtàyà ambassador àyà a máa ń gbéròyìn gidi fáwọn èèyàn wa ò láwùjọ eré o a máa ń gbéròyìn gidi fáwọn ará wa ò nídìílé aláyọ̀ o ó yá mo ti kọrin náà nígbà kan o mo kọ àgbààgbà tó ń bẹ lókè ẹ̀ tó kéṣe o ọmọdé ń bọ̀ wá dàgbà o ó yá ẹ̀yin ló ń dá kò kọ yes àwa ti mọ̀ o torí ọ̀dọ́mọdé àdàgbàlagbà àgbàlagbà àdarúgbó ilé ayé ń yí kò dúró dẹ́ni kankan ilé ayé ń yí kò dúró dẹ́ni kankan torí gbogbo ń ta bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni ó dá lọ́la o ẹ dákun ẹ má gbingi oró ewé ń bọ̀ o ẹ dákun ẹ má gbingi oró ewé ń bọ̀ o gbogbo àgbààgbà tó ń bẹ lókè àwa ti mọ bí tẹ́ dé àwa ewé tó ń bọ̀ lẹ́yìn lẹ́ ò lè sọ àsìkò yúùtì làwà yìí ewé ń bọ̀ o only Mr. Johnson Adéwálé Ayuba another Mr. Johnson is a counterfeit Ọ̀gbẹ́ni Bobby Ọ̀gbẹ́ni Bobby o Ọ̀gbẹ́ni Bobby Ọ̀gbẹ́ni Bobby o another Ọ̀gbẹ́ni Bobby is a counterfeit ambassador àyà ọ̀rẹ́ káàmù rẹ̀ yọ̀ we are happy people that will make you happy ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ tọ́ka sí lórí orin yẹn náà ni wípé àgbààgbà tó ń bẹ lókè ẹ̀ tó kéṣe o ọmọdé ń bọ̀ wá dàgbà o ẹ̀yin ló ń da àkùkọ yes àwa ti mọ̀ ẹ tó kéṣe ẹ̀yin bàbá yìí mo gbọ́ pé wọ́n ti ń lọ káàkiri wọ́n ti ń forí lu orí wọ́n ti ń fikùn lukùn lórí ọ̀rọ̀ ti àwọn ọba méjì tó fẹ́ dá ọ̀wọ̀hù tó fẹ́ dá yanpanyanrin sílẹ̀ láàrin àwa Yorùbá ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó kàn jẹ́ wípé sẹ́ẹ̀rí bàbá ti jà náà báwọn bíi kakúkọ
yóò tún padà tún nífẹ̀ẹ́ ara wa kàn ń jàjà kínní ni ṣùgbọ́n ẹ mọ̀jà ajá ìjàgbàgbé iṣẹ́ tó yẹ ká ṣe gangan bẹ́ẹ̀ náà làwọn bàbá mi kan náà wọ́n fi ẹ̀sùn kàn mí wọ́n ní ṣe bẹ́ẹ̀ mi ò mọ̀ sọ wípé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ẹ̀ bá wọn pàdé nínú abala kọ́mẹ̀ṣẹ̀ṣẹ̀ wọ́n ní kí n kanjú abẹ́ǹkò fún Aláàfin Ọ̀yọ́ wípé wọ́n ń gbéra ga wọ́n ń ṣe mú mi ò mọ̀ wá wọn ta sí mi rí wọn sì gbéraga sí mi rí ọ̀rọ̀ àwọn lóòótọ́ ó jọ ti onígbéraga ìsúnmọ́ Yorùbá náà ló ní súnmọ́ ni làámọ̀ sí ẹni torí ẹ̀ mo ṣe pòwe kan lánàá tí mò ń ṣe analysis àbíjẹta ni mò ń ṣe analysis lórí ẹ̀ mo ní Ọlọ́run ní máa ń rínú róde ọwọ́ làwọn èèyàn máa ń wò pé tó o bá ní ọwọ́ Ọlọ́run rínú rẹ̀ ìwọ náà jẹ́ káwọn èèyàn rọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n wọ́n ní nígbà táwọn rí ọwọ́ nígbà tá Aláàfin ó yọ ọwọ́ jáde wọ́n ní wọ́n ṣe báyìí ọmọ ní ipò tán wà náà àwa náà lálá ń wá ọba tí yóò gbéra tán tí ò ní wọ́n ṣe báyìí sólóṣèlú wọ́n ní àwọn láìkí ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n kán mọ́ ṣe bẹ́ẹ̀ sí àwọn ọba yòókù pé kán jọ fọwẹ́wẹ́wọ́ orí ilé mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé ti mọ ọwẹ́ tá a fi ń bá gbà jẹun orin bàbá wa Bọ̀nsúè Àyùbá la fi wọlé lónìí ẹ mọ̀jà dé ìnà pẹ́nu ká mọ́ fà kó ara wa ṣòfò lónìí ọjọ́ 21 nínú oṣù kẹjọ ọdún 2025 náà ni mo kí yín tẹ̀sọ́ mo kí yín tológun adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi tó fààyè gbà wá kì í ṣagbára wa mímọ̀ ṣe wa kó adá gbogbo ọlá ẹ̀yìn gbogbo agbára la dá padà fọ́ lọ́hùn torí òun náà ló ní kò sẹ́ni tó lè bá dù ṣùgbọ́n ó ní nǹkan kan tí máa ń fún àwa náà orí ọ̀fẹ́ àtàánú àwa ń jẹ mùdùnmùdùn rẹ̀ à ń jẹ mùlà lọ́dọ̀ Ọlọ́run àti ìjọ̀lẹ̀ sọ́lọ́run lọ́rùn èyí tẹ́ bá sẹ́ ń jọ ìwẹ̀ káàbọ̀ orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà náà lẹ́wà àti ìdílé aláyọ̀ àwa nìkan kó èèyàn kan ìjáwádé o èmi náà ń pè ní ìbárin gínìgínì jẹ́ ń ṣe dáadáa èmi náà pè ní ìbárin gínìgínì tíngú mi àti tíngú yìí máa ń tíngú yìí bá ń rìn yìí délẹ̀ bó ṣe máa ń ṣèyàn bí inú oró ilé wa ni a máa ń fayọ̀ a máa ń fi pọ́ọ̀tì gbogbo nǹkan torí àná ṣe pè mí ní ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà múlùdùn èmi náà ni mò ń jẹ́ ibà ìdùnnú èmi náà ni mo tún ń jẹ́ ibà àfipàkà of Yorùbá land àti of Oòduà àkógbèjà ń bẹ̀rùn ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀ ibà sanáwọlé èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ wọn ni mo pẹ́kọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tàláàfin tọ́ba làṣẹ mo sí fìlà fọba wọn ni ẹ ń bá rin ọba fi lọ́ba pa wọn yìí pọba lórúkọ wọn yìí lọ́ba nígbèrágà o ẹ jẹ́ àwa language mi bá tiẹ̀ wá express ara wa àti pé bẹ́ẹ̀ yóò bá sọ irú àwọn bàbá wọn ẹ mọ̀ jẹ́ àtẹnu àbùkù bá wọn lórí ẹ̀rọ ayélujára kò yé yín náà ẹni mò ń gbèsè yẹn lẹ́yìn ó dáa mo gbèsè àwọn méjèèjì lẹ́yìn bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà kanjú abẹ́ǹkò èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì mọ́ bọ́n sẹ́ndì ìròyìn fẹ́ẹ̀kì o bẹ́ẹ̀ náà lè pè mí ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀ o Ọlọ́run ò gbé ìkànnì kalẹ̀ láti fi tàbùkù anybody àfi ń pàkíyèsí ara wa sí bí ó ṣe dáa ni bẹ́ẹ̀ náà ni àwa náà ń ṣe kíni à ń ṣe preview preliminary bá a ṣe gbé ìgbé ayé ọ̀tun bá a bá gbòmìnira wa tán Ọlọ́run ó sì mú wa dé ilẹ̀ ìlérí wa bá mi Sunday bí ó yọ̀dà fún yín o ìkọ́ méjò lẹ́sẹ̀ àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu ẹ̀ mọ́ lọ́ọ́rẹ́ ọ̀bọ̀ọ́rẹ́ mo ti wo eré bàbá mi Aliu Jimoh Aliu mo ti wo ó dá o alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ ìrìnà abala lérèfé ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ ojú fèrèsé láti ti yọjú eléyìí tá a máa gbẹnu ọ̀nà wọlé ní ìsìn alákọ̀ọ́kọ́ nígbà tá a sílẹ̀kùn ọ̀dọ̀ Wike àti Ṣèyí Mákindé gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la yọjú sí mo ní kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n mú àwòrán wọn tán wọ́n fẹ́ forí wọn kanra wọn mo ní ṣé àgbò méjì fẹ́ mú mi ń kótó ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní àgbò méjì wọ́n fẹ́ mú mi ń kótó kan náà wọ́n ní wọ́n fẹ́ lọ́ọ̀kì ìwo mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní ṣé mo mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n láti ìgbà tí Wike ti ń da PDP rú wọ́n ní kò jogún omi wọ́n náà tún wá dájọ́ sí convention ní November ní oṣù kọkànlá ní Wike bá tún sá kiri pé òun ò ní jí ó ṣeé ṣe kí ló dé bó o bá tiẹ̀ wá ṣiṣẹ́ fáwọn mọ́ ṣiṣẹ́ lòdì sáwọn wọ́n ti kọ lẹ́tà sáàrẹ Tinubu ọ̀gá rẹ̀ pé ìwọ ló gbà síṣẹ́ o àwọn sì gbà ọ́ láàyè ọmọ ẹgbẹ́ àwọn ni ṣùgbọ́n bó bá ṣe kọjá àyè rẹ̀ dundun rẹ̀ látàájú àwọn ó gbéná ojú rẹ̀ kí lẹ wá fẹ́ ṣe fún Wike bẹ́ẹ̀ náà ni ṣé bọ̀dà Ṣèyí Mákindé san tó mú Wike gómìnà versus mínísítà àwọn bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là fún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán àdé ọ̀dọ̀ ìjọba Nàìjíríà níbi tán ti gáhùn sókè tán ti sọ wípé ìjọba Nàìjíríà wọ́gilé wọ́n dìlítì odidi 13 million social media àti Facebook àti TikTok àti Instagram wọ́n dé ìdí YouTube o
wọ́n ní kí ló dé kí náà ṣe fún yín àwọn ọmọ Nàìjíríà níbi tán ti ń jẹ níbi tán ti ń mu tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ̀ rojú ráàyè tàwọn ọ̀dọ́ ibi táwọn ọ̀dọ́ ti ń gbọ́ bùkátà ni wọ́n sì ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ̀ lọ́wọ́ ibi tí àwọn ọmọ yìí tí wọ́n ti nǹkan ti ń kì wọ́n mọ́lẹ̀ rèé tí ń kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ẹ̀ mọ́lẹ̀ rèé ìmí tí ò tí ì ríṣẹ́ ìmí gan-an ó ń rí jẹ lórí social media ẹ wo adúró owó tí pẹ́làn tó ń pa tó sì jẹ́ pé ìjọba yìí náà lẹ́tún tẹ́wọ́ tẹ́lẹ̀ fẹ́ gba 36 million naira lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí tax. kí ló wá dé tẹ́ wá lọ ti ṣọ́ọ̀bù bí bàtẹ́ ti ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni tán rówó jẹ wọn rówó mú lọ sẹ́nu mọ́ ẹ mọ̀ iye àwọn èèyàn tán fún lẹ́bùn láyọ̀nù gbogbo ẹ̀ lórí TikTok kí ló wá dé wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní ìròyìn fògànà ti pọ̀ jù wọ́n ní ṣe báwọn ọmọ owó prógráàmù ti ẹ ìwọ ti ẹ̀ try mo ní ṣe bẹ́yìn bá try ṣe ẹ fẹ́ ti social media mi ni ẹgbọ́n èèyàn wọn Nàìjíríà mélòó náà ti social media yẹn já mọ̀ bó yóò tọ́ nítorí àwọn kan ní irọ́ ni wọ́n ní kò lè rí bẹ́ẹ̀ wọ́n ní 13 million bó àwọn mélòó gan ní ń lo social media ní Nàìjíríà mo ní èrò pọ̀ o àwọn ọ̀dọ́ náà sì ń lò jù èèyàn mélòó ní ń ka newspaper mọ̀ tí ó rí ra newspaper onípaper èèyàn mélòó ní ń wo tẹlifíṣàn ní kìnìún NTA gbogbo ẹ̀ta wọn wò ń gbà náà orí ẹ̀rọ ayélujára láyé wà news break gbogbo ẹ̀ gbám ó ti dórí ẹ̀rọ ayélujára ń bọ̀ ń bẹ́ ìdí tán fi tì í wáì àwọn wo gbogbo ìbéèrè tí ń rókì lọ́kàn yín gbogbo ẹ̀ ládàáhùn bá a bá dénú àkójọpọ̀ ròyìn lónìí bàbá kò ń bẹ̀ tán á di Anambra á fi oko kan pẹyẹ méjì ní lọ́dọ̀ Soludo àwọn agúnlẹ̀ chamber ọmọ ogun tó kójọ tí ó fi ń dà lóru là á pè é rọ́ ṣùgbọ́n wọ́n ní wọ́n ṣèèṣì ni wọ́n ní human error ni arábìnrin ọmọ tó lọ ṣe àgùnbánirọ̀ ń bẹ̀ tán já sí o ọ̀rọ̀ ti padà bẹ́ẹ̀ yọ òkúta sin ẹsẹ̀ rẹ̀ yọ̀ǹta ẹni sí àwò àwọn ẹgbẹ́ agbẹjọ́rò àtẹgbẹ́ adájọ́ àti ẹgbẹ́ adájọ́ tí gbogbo àmọ̀ sí NBA Nigerian Bar Association wọ́n ti tójú bọ̀ wọ́n ní ìkànsì ìṣẹ̀ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ ti Akwa Ibom airline lórí ọ̀rọ̀ kọ̀ǹfọ́ àwọn sì sọ́sọ́sọ́ mo lémi náà wíwíwí àwọn èèyàn bú mi ní pé ọmọ náà ìmọ̀ ń rí òwò tẹ́lẹ̀ wọ́n ti gbàgbé wípé àwọn tó já sí òwò pọ́n bá wá justice fọmọ yẹn nísìn tán túlétúlé tọ́bùkù lójú tán lọ sórí social media ẹ̀ pọ́n lọ́n wò bí ṣe ń jó ọmọ ọlọ́mọ ṣe ń jó ẹ̀ mọ iye tí ń pa ẹ̀ mọ̀ bí yá ń gba láyọ̀nù ń bẹ̀ nǹkan wá ṣẹlẹ̀ sí ẹ wá ń fi yẹn justify ẹ mọ̀ wípé impunity ni ó jẹ́ látọwọ́ ẹni tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tán já sí o wọ́n jẹ́ lómi sí o lọ́la wọ́n tún jẹ́ lómi sí o lọ́la òun náà látún wá rí nísìn àwọn tán pè lágbófinró wọ́n ní wọ́n ń pa òfin wọ́n ń gbófinró lọ́wọ́ ọ̀tún wọ́n ń fi ọwọ́ ọ̀tún gbófinró wọ́n ń fi ọwọ́ òsì wọ́n fi ń rú òfin at the same time lójú ẹsẹ̀ wọ́n ní kóòtù lẹ́lédè ibi tẹ́ lé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn dé ẹ gbófinró ó yẹ káwọn èèyàn yìn yín ìgbà tẹ́ wá débẹ̀ ẹ wá fi ọwọ́ òsì yín gbogbo tẹ́ ẹ ti fọwọ́ ọ̀tún kó jọ nípa òfin ẹ fọwọ́ òsì ẹ fi dàrú lè mọ́ lé justice kẹ́ mọ́ tójú justice ojú ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀ ẹ wá dá sí o wọ́n ní gbogbo justice mẹ́wàá wá láyé wọ́n ní mọ́ jáyàn sí o it's not in your hand ó jágbófinró mo ní vigilante lásán agúnlẹ̀ chamber tí ò bá wá jẹ́ vigilante ńkọ́ tí irú àwọn ilé ìbálò wà nù àjọ àwọn police tàbí tán wà nù army ṣé nǹkan ò ní ṣẹlẹ̀ bí ta ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí wọn náà ń bẹ executive security officer ìyẹn gómìnà wọn Soludo ló náà bá ganu sí máìkì pé ìyún nǹkan ló kàn òun sọ̀rọ̀ kan lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ olóṣèlú kólóṣèlú tó bá jáde sí ẹ̀yàn ọmọ Nàìjíríà tó ní ìfẹsẹ̀táàmù kan wọ́n ní ẹjú Yaba left fún jẹ́kì ṣe òkè wá sí ẹnìkan ó ní ẹ kọ́kọ́ pè ló kọ ó ní ẹ pè ní aṣèrè ẹ fi aṣèrè sẹ́yìn okọ̀ rẹ̀ mú ní kí ló wá ń kọ́ ọ lára ṣé Peter Obi ṣe ọ ni à ń bọ̀ àmú méjèèjì wà fún ìròyìn tí ń jẹyọ láti Anambra nìyẹn ṣé wàá rí inú ìròyìn tá à ń lọ ní ìsìn ó ń dùn mọ́ mi àti mú lérèfé amúwá fún yín lánàá kì í ṣe inú lérèfé akànmúwá ayé ọmọwá fún yín lórí ọ̀rọ̀ ti ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC tí ó kò lórí oyè ìyẹn Mele Kyari àkáǹtì mẹ́rin tẹ́ ẹ bá gbọ́ iye tó wà ní àkáǹtì ẹ̀ mo lélẹ̀ yìí ò tí ì pọ̀ tó owó tí ò tí ì wọ 1 billion 600 kìíní kan million ṣé dọ́là ni àbí náírà ó dà à ń bọ̀ ń bẹ̀ lónìí àkáǹtì ẹ̀ mẹ́rin ni wọ́n ní wọ́n bówó ń bẹ̀ adájọ́ ń wètè wọ́n wá sọ ìdí tán fi gba ẹjọ́ yẹn rò tán fi sọ wípé kí wọ́n wọ́gilé àkáǹtì ẹ̀ kan gbẹ́sẹ̀ lé pé ó yá gbẹ́sẹ̀ náà pé kán gbẹ́sẹ̀ lé kán mọ́ ti gbẹ́sẹ̀ kó ń bẹ̀ wọ́n láwọn ó sọ ìdí fún wa mo ló ń dùn mọ́ ọmọ Nàìjíríà jàre báyìí tí ẹ̀ sọ dí gan ó ń dùn mọ́ ọmọ Nàìjíríà bá kó ń bẹ̀ tán á tẹ̀sẹ̀ kan dé Katsina àmúrò nǹkan wá fún yín lánàá níbi tí wọ́n ti pa àwọn èèyàn
nínú mosque nínú mọ́sálásí àwọn kan ní 15 àwọn kan tiẹ̀ ní 13 àgbé PR àwọn ọlọ́pàá wá níbẹ̀ ṣé 13 kan ló ń pè àbí 15 irọ́ kò pé 15 ó dà pé 13 ló pè ṣùgbọ́n àsẹ̀yìn wá sẹ́yìn bọ̀ ó ti lékún ó ti lékè nǹka ó wá ń jọ bí ẹni wípé fígọ̀ ti àwọn Al Jazeera tí ìṣe oníròyìn Nàìjíríà òun ló wá ṣú ọjọ́ àwọn yẹn ti gbé látànà pé 32 ló kú ṣùgbọ́n wọ́n ti wá update ó dà pé àwọn news ti Nàìjíríà ṣe update àwọn kan gbé 15 làwọn náà mú lánàá àwọn kan gbé 17 wọn láwọn kan farapa bóyá nú àwọn tó wá farapa ti wá kú báyìí o wọ́n sá ló ti pé 32 mo ní 40 ló ṣẹlẹ̀ lọ́wọ́ nù ṣọ́ọ̀ṣì 32 ká sì mọ òwò bóyá yóò pàpà pé 40 abẹ́rẹ́ rí bọ́n ṣe ń tààkà wọ́n wá ní Sàmfàrà náà wọ́n ní bí ìgbà tó jẹ́ wípé àràbà túnramú odò ń gbárèrè ni pé àwọn bandits wá kó ta àwọn terrorism wá kó ta mo ní bó làwọn ológun ó sì sílé ìsí tó ti ń yọ̀ páwọn mọ́ méjì àbí torí àwọn méjì yìí ni bí tá a ti ń sọyún lọ́wọ́ làwọn ará Katsina ti ní ẹ̀ wá ẹ̀ tí gbọ́ nǹkan kan àwọn mọ̀ wọ́n ṣe rí àwọn tí wọ́n pa àwọn èèyàn yẹn pé àwọn gangan náà ní territory mo ní territory nínú Nàìjíríà wọ́n láwọn ní wọ́n ní ẹ̀mọ́yẹ̀ kan pajá lọ́bọ̀ mo ní sẹ́ lè sọ níwájú kámẹ́rà ó ní tan kámẹ́rà á tan kámẹ́rà fún nú àkójọpọ̀ ìròyìn lónìí yóò ṣàlàyé yóò ṣe lálàyé fún wa meanwhile lórí ọ̀rọ̀ ti ọmọ ti Anambra yẹn tán já sí o á pẹ̀ ń bẹ́ o á mú oríṣiríṣi táwọn èèyàn sọ wá o torí wọ́n fẹ̀sùn kan àwọn ìjọba Anambra ti Soludo tó yẹ pé politics ní lé kiri ọ̀rọ̀ Peter Obi ní òjò sinmi ṣùgbọ́n wọ́n jáyàn sí o àwọn tó kójọ tó establish o mójútó wọ́n wá fẹ́ mọ́ dọwọ́ bò wọ́n làwọn èèyàn bá pariwo ní ẹ lórí wọ́n bá ń sọ story lòdìlòdì ìkan náà àwọn agbẹnusọ Soludo ṣe bí àwọn òbí àwọn ẹni yẹn òbí àwọn kọ́pà yẹn ló sọ wípé kàn mọ́ fẹ́ ojú ẹ̀ kàn mọ́ fẹ́ lójú yóò ní lọ́ọ̀yà kan bá jáde ó ní rọ́ ni ẹ mọ́ bínú pé mo padà sórí ẹ̀ torí mo rántí ni pé rọ́ ni pé àwọn corpers kì í ṣe lè tán já ní òsì nìkan ó ní àwọn corper bíi síwé méjì àbí mẹ́ta kó sà láwọn corpers ó ní wọ́n wá confide nínú òun wípé wọ́n ní táwọn bá sọ̀rọ̀ táwọn bá tú àṣírí bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́ bọ́n ṣe lé àwọn kóòtù débẹ̀ táwọn wá yẹ̀yẹ́ àwọn wọ́n ní àwọn ó pa àwọn táwọn bá fi lè padà wá mo ní láwọn tán dálẹ̀ pé kán máa tún ìlú ṣe kán máa gbé òfin ró kán máa dáàbò bò lù vigilante for that matter wọ́n wá lẹ́ àwọn ó pa yín tẹ́ bá sòótọ́ tẹ́ bá jẹ́wọ́ páwọn àwọn wà ní sáré pa wọ́n páwọn kọ̀ọ̀kan fi ipá bá wọn lò pọ̀ ẹranko pọ̀ ní vigilante ó dà ń bọ̀ mbẹ́ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ròyìn bá kó mbẹ́ tán á wà lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o irú eléyìí náà fẹ́ jọ ti Katsina wọ́n ní ọmọ olórí Boko Haram tó kú lọ́jọ́ sí tán padà nù wọ́n ní Muslim Yusuf lórúkọ rẹ̀ wọ́n ní ọwọ́ ti tẹ̀ ẹ́ àtàwọn kan wọ́n lọ́mọ wọ́n ní ṣé ọmọ náà ṣé ọmọ fẹ́ jọ bàbá ni ṣé ọmọ náà tún ṣe ẹgbẹ́ agbésùnmọ̀mí ni bó bá ṣe jẹ́ lónìí á jẹ́ kẹ́ ẹ gbọ́ ibi tọ́wọ́ ti bà á bó lọ́wọ́ ṣe bà á bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ Rufai níbi tí Rufai Arise TV tó ti tẹ́ pẹpẹ ètò mú níta ni Rufai fẹ́ sọ̀rọ̀ sí mo kàn gbọ́ aberration ni is an aberration is impunity is decadence upon decadence mo ní Rufai èbó rẹ̀ pọ̀ ó ní fòńlẹ̀ kí n jẹ́ kó n sọ tinú òun vituperate lọ́wọ́ mo ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀ olólòdò lọ bí àyà rẹ̀ ta ló wá ń sọ̀rọ̀ sí ó ní Wike ní àtọ̀gá rẹ̀ ó ní tí ń ṣẹlẹ̀ ní Rivers pẹ̀lú election ìjọba àbílẹ̀ tí ń bọ̀ ó ní gbogbo àwọn èèyàn Wike ó ní àwọn náà kó síbẹ̀ ó nígbà tó jẹ́ pé gbogbo àwọn èèyàn Wike àwọn náà di ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers mú àwọn náà tún fẹ́ fi agídí gba gbogbo ìjọba àbílẹ̀ ṣé politics lélẹ́yìí mo là ń bọ̀ nbẹ̀ Wike sọ̀rọ̀ lánàá àwọn èèyàn àwọn ará Rivers kan náà ti ń pariwo lé lórí wípé àwọn ò tiẹ̀ tí ì ṣe tán dìbò on the 30 tán fi sí wọ́n fẹ́ sáré fi ṣe arúmọjẹ awúrúju ni kí Fubara tó wọlé dé okòṣù kan kò tiẹ̀ kóṣù kan mọ́ sí Fubara ó padà àwọn àmọ́ wo bóyá wọ́n ṣàgídí kanlẹ̀ bóyá wọ́n ní dá Fubara padà ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kò ń bẹ̀ tán ìròyìn ń jà rìnrìn látàlẹ́ àná àti ṣèròyìn tán ní àbágbé ṣùgbọ́n a rí pé ìròyìn gan ti gùn jù so àfẹ́ fikún mọ́ a wà tẹ́pẹpẹ rẹ̀ lónìí o a ń lọ sọ́dọ̀ arákùnrin kan níbi tó ti ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu mo ní ṣèṣe Babacha wọ́n ní ti Babacha kọ́ wọ́n ní mi ìlélẹ̀ wọ́n ní ṣùgbọ́n Haúsá náà lòun náà mo ní kí lorúkọ ẹ̀ wọ́n ní Bugaje
mo ní sèse kó ń bùgá ààrẹ Tinubu wọn lórúkọ ló ń rò ó orúkọ àwọn ọ̀rọ̀ mọ́ àpèjà àwọn ọ̀rọ̀ nìyẹn wọ́n ní orúkọ ló ń rò ó kí ló wá sọ ó wọ́n ló sọ pé sí ààrẹ Tinubu rò wípé ààrẹ Republic of Odùduwà ló ń jẹ́ ní mo ní wọ́n ní yes kẹ́ ó láàrẹ Nàìjíríà ló jẹ́ níbi tí diversity wà ẹlẹ́yàmẹ̀yà a ní Haúsá a ní Ìgbò a ní Yorùbá mo ní mọ̀ dákọ̀ Fúlàní ó fẹ́ mẹ́nu lé Fúlàní wọ́n ìsara wa o ẹranko nìyẹn ó ní ìsókè ó ní ṣùgbọ́n òun fẹ́ sọ fún ààrẹ Tinubu àti àwọn tó yí wọn ká wípé wọn láǹkù rí ìṣèjọba fún ẹlẹ́yàmẹ̀yà ó ní Yorùbá náà wọ́n ṣe bí ẹni wípé àwọn Yorùbá nìkan làwọn jẹ́ Odùduwà lé lórí mo lèmi ò tí ì gbọ́ káàrẹ Tinubu declare àbí kán renew declaration àwọn fún Yorùbá nation mo ní Odùduwà Republic ibo ló wá ń gbé lọ tá ibo ṣé Odùduwà Republic wà ní ó ní òun kàn sọ jáde náà nítorí ẹni tí ń bi léèrè ọ̀rọ̀ tí ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú rẹ̀ náà bí Bùgájé ló kọ rẹ̀ bóyá wàrà rẹ̀ Tinubu bùgà bóyá kò rí wọn bùgà gbọ́ kúlẹ̀kúlẹ̀ nú ìròyìn lónìí ẹja mọ bẹ́ẹ̀ tó bá wà ní ìlú báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wà ní pápápá ẹja bọ́ sínú abala tí ó mọ̀ kàn abala sáná wọlé ó yá abala news flash tàbí kẹ́ ẹ pè ní flash news ẹ̀wẹ̀ mo lè jú ẹ̀wẹ̀ ibà fi pàkà yín of Yorùbá land of Oòduà náà rèé yóò mọ̀ dùn ni kò ní kan gbogbo ohun tí àwọn kan gbé lórí tí wọ́n fi ń ṣe èébú kí làwọn fi ṣe a fi pa wẹ̀dẹ́ a fi yọ̀ tá a fi parí ìjà ẹni bíjà ṣe wọ́n parí. wọn kan tí wọ́n ń túlé kan ìtàn tá a gbọ́ rí oníkálukú sáà ń fọmúléètì ìtàn tí wọ́n tán sọ rí látijọ́ yìí ẹ máa sọ lọ ìjà yóò parí ń táwa ń sọ fún yín nù ìjà yóò parí àwọn méjèèjì la sì like àní fọwọ́ òsì júwe lé bàbá wa nígbà táwọn bàbá méjì bá wa ń jà bàbá wa sọ gbogbo ọ̀rọ̀ tán ní ìsìn èwo la fẹ́ sọ fárá àtà tó bá ṣe bàbá sọ̀rọ̀ sáwọn bàbá wa tán àní ká mọ́ jà àní ká mọ́ búra wa ṣùgbọ́n ẹjọ́ ẹ yọ̀rọ̀ sọ mọ́ mọ́ tẹnu mọ́ ìjà ẹ sọ̀rọ̀ ẹjà níṣe wípé ìjà yóò parí bàbá ń jàbí ká kó yá ẹja ya picture wa jáde ẹwẹyẹ ẹ ṣe cheese ẹ ṣe Mushin ẹ ṣe ọlọ́ọ̀ṣà sínú mọ́ mi àná ń sùn ẹdí ìdíwọ̀ ẹ̀sìn pọ̀ mọ́ mi Grace olùsòótọ́ ẹ̀sẹ̀ àfi ó yá ta yóò fi pàkàlẹ̀ àyà ìrọ̀ mọ́ mi mùsùlùmọ́lẹ̀ olíwò ẹ̀yin ní kẹ́ bá fi pàkàlẹ̀ mọ́ mi sọlọ́ọ̀dù mọ́sùn náà ti ń ṣe pàkà láti England lọ́hùn mọ́ mi yọ̀dà fún ẹwà kí dádì holiday ẹ̀sà ń globetrate bó ṣe dànù ọmọ tó bá ṣiṣẹ́ déédéé yóò lásìkò àti jẹ̀gbádùn bẹ́ẹ̀ yẹn bá ti ń wọ ọjọ́ orí kan kó mọ dára ẹ̀ láàmú púpọ̀ jùmọ̀ kó mọ jẹ̀gbádùn torí ntẹ́yẹ bá jẹ lẹ yóò gbé fún àmú nǹkan kan wáyé ànímú lọ tètè jẹ́ kó yàdánù ní ìsìn kó sara gírí torí ntẹ́yẹ bá jẹ lẹ yóò gbé fún alákọ̀ọ́kọ́ náà abala ti sáná wọlé ètò ní báyẹn báyẹn wọn bá pín kókálukókákó ẹja dé ọ̀dọ̀ Àpábíò ní mo mọ̀ bóyá fọ́nrán yìí ti pẹ́ o ṣùgbọ́n mo kàn déédéé rí tí Àpábíò tanu mo kàn déédéé rí tí Àpábíò ganu sí Mike tó ń pe àwọn kan lóní jìbìtì mo ní tá a l'Àpábíò lè mọ̀ pẹ̀lú ní jìbìtì ẹjẹ́ àgbọ̀ wọ́n ní àwọn tó ń pè ní NDDC mọ́ náà wọ́n ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní commission kan ní tán dálẹ̀ lórí ọ̀rọ̀ epo bí epo ṣe ń spill sí oko àwọn àgbẹ̀ ní Niger Delta mo ní mo ti rántí wọn kí ló wá ṣẹlẹ̀ tó ń pè wọ́n lórúkọ ṣé bọ́ọ̀ náà ti fìgbà kan jẹ́ mínísítà rí tí wọ́n fi ṣe mínísítà ṣe petrol àbí nǹkan kan tó sàní ṣe pẹ̀lú Niger Delta kí ló dé tó wọn ò mójútó wọn bẹ́ẹ̀ náà ni arábìnrin kan náà ti fi ẹ̀sùn kàn rí ńgbà náà tí ó fẹ́ àrẹ́sì arábìnrin yẹn tí Wike tó ràgàbò bí pẹ́pẹ́yẹ ṣe mọ́ ràgàbọ̀ ọmọ rẹ̀ ẹran ti fọ́nrán yẹn tí arábìnrin yẹn jáde tó ló ń gbá Àpábíò létí ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ ti Natasha tó ń jẹyọ ṣùgbọ́n president ní ṣùgbọ́n senate president ní kò tó bẹ́ẹ̀ kò sẹ́ni tó gbá àwọn létí láàrọ̀ kan wọ́n wá ganu àbùkù sí orí ọ̀rọ̀ NDDC wọ́n ló ní jìbìtì ni wọ́n tó bá fún wọn lówó nígbà yẹn pé kán ṣe títì bẹ́ẹ̀ bá ti débẹ̀ pé ẹ fẹ́ lọ ṣe títì fún wọn wọ́n ní àwọn aráàlú wọn ló máa dẹ́bùrú ọ̀nà wípé ó dáa ẹ fẹ́ ṣe títì àbí ẹ̀bùn àwọn olórí wa gbọ́ ẹ̀kan lédédé wá kẹ́ wá bẹ̀rẹ̀ títì mi ni kí ló dé wọ́n ní nítorí pé wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n ní tó bá wá ṣe títì tó kówó fún wọn tán wọ́n ní wọ́n kàn da asphalt kíní ọ̀dà kíní tí wọ́n lẹ̀ dúdú yẹn àwọn kíní dúdú tó máa ń pè ń kó tà wọ́n ní wọ́n kàn fọ́n bí ọ̀dà sórí títì bí ó bá fi di ọjọ́ mẹ́ta bójú bá rọ̀ yóò bá wọ́ lọ wípé àwọn náà ń ṣera wọn oníjìbìtì nìyẹn pé former governor pé former president kan tó ń bá ṣiṣẹ́ pọ̀ gan wípé ó lóun fẹ́ lé wọn dànù mọ́ ni ìdá ẹ láàárọ̀ bójú ti pẹ́ tó ti sọ̀rọ̀ yìí ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀ yóò wúlò fún wa. It's a place that if you try to do a project in my state like a road project, the community will rise up and say no,
unless you allow our governor to supervise. Unless, yes, that's it. Unless you allow our governor to supervise, we are not going to allow you to do this road. Why? Because NDDC will come to a place with the bad soil in Niger Delta, even with the black soil. They will just clear the black soil without digging at all, without soil reclamation. They will put asphalt on top. And then they will invite people to come and commission. You commission it, and 3-4 months, the first rainfall, the soil starts smiling. And before you know it, the road is gone. But they would have finished the money. NDC was a place where contracts were given in hotels, where people would sit down and write write names of creeks and names of rivers, and then they will come for payment. Without even, some of them never even visited the rivers, but the papers were all complete. That was NDDC in those days. His Excellency, the governor of Ondo State can tell you, NDDC board never used to last up to 10 months. So consistently, when we were governors, the then president will call us and say, bring names. And I said, what happened? He said, these people are too corrupt. I'm sending them away. Ó náà lẹ́tí gbọ́ lẹ́nu apá bí òṣùpá ọmọ Nàìjíríà kan wá dá lóhùn wọn ní Sago ń búgò wọn ní kettle is calling pot black wọn náà jọ black ni mo ní ẹ̀wọ̀n Nàìjíríà wọn lè ka ẹmọ kan náà. Bàbá kò ń bẹ̀ tán ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tán ti fi léde wípé àwọn rí tí wọ́n ń fi news kan síta wípé wọ́n ń wá Ìyábọ̀ Òjó wípé police is looking for wanted kí wọ́n ṣe ìbòjú pé wọ́n sì fi báńtì lé pé ẹni tó bá bá wọn rí pé yóò gba ibà mo ní sí Ìyábọ̀ Òjó só ti dé Nàìjíríà ni wọ́n ní kì í tiẹ̀ sí òun làwọn amúgbọ́ wọ́n ní kí n bọ̀ràn tẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà létí nílé àti lókè òkun wọ́n ní àwọn ò wá Ìyábọ̀ Òjó gbogbo news tẹ́ bá fẹ́ gbọ́ nípa ọlọ́pàá bóyá wọ́n wá àyàn wọ́n ní ẹ máa lọ sí àǹdù àwọn gangan original àǹdù àwọn kó ṣe wípé nípa NDLEA ní ẹ lọ àǹdù wọn kó ṣe nípa EFCC ní ẹ lọ àǹdù wọn kó ṣe nípa ọ̀pọ̀ ológun ẹ lọ àǹdù wọn pé orí ẹ̀rọ pé ayé ti lu jára torí ẹ̀ ń ṣe pè ní social media wípé ẹ bá gbogbo information bẹ́ẹ̀ pé èèyàn kan ló wà lẹ́yìn ilé ìbáyìí tí wọ́n fi ná wọn wá Ìyábọ̀ Òjó pé rọ́ ni o pé fake news ni o pé kí làwọn wá fẹ́ wá Ìyábọ̀ Òjó fún nígbà tí ìṣe pé òsì àbáwọn bá ń wá àwọn fi léde pé ẹ̀yin náà máa check gbogbo news tẹ́ bá ń rí kẹ́ tó máa gbé pé ọ̀tá àlàáfíà tó fẹ́ da àlàáfíà lúrú wọn lòun ló wà lẹ́yìn mo ní àwa náà àbọ̀n gbé. Bàbá kò ń bẹ ẹja sáré dé ọ̀dọ̀ arákùnrin ó lòun lésì fún àwọn àjọ tí wọ́n náà fẹ́ fi owó kún owó president àti àwọn tó wà nípò òṣèlú wípé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ létí ọ̀rọ̀ rírùn wípé ó ń rùn létí òun pé kò make any sense. Ẹ fẹ́ fowó kún owó àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn náà ń bá di ìnira tó ń fìyà jẹ ọmọ Nàìjíríà tó ń fìyà jẹ ọmọ mẹ̀kúnnù ó ní ẹ̀bà kúkú gé owó tẹ́ ẹ fi lé fún wọn ẹ ti ṣe pápánbarì báyìí ẹ ti ṣe ń táyé òṣèré ẹ gbé láti 30,000 minimum wage ẹ gbé dé 70 ó ní ẹ yọ 40k tẹ́ ẹ fi kún kẹ́ ẹ fi ṣàpínlé kẹ́ ẹ jẹ́ sórí bí edé bó bá jẹ́ yẹn ló ń gùn yín gàràgàrà nígbà tó sì ń béèrè rẹ̀ lọ́wọ́ yín lọ́jọ́ sí àwọn èèyàn láàgùn ẹ fojú wọn gbólẹ̀ kẹ́ ẹ tó fi odidi kẹ́ ẹ tó fi wọn bá 40,000 yẹn lé sóun lẹ tún fẹ́ gbà lọ́wọ́ wọn mọ̀ báwọn èèyàn ṣe ń jálaba kiri pẹ̀lú 40,000 pẹ̀lú ẹkọ́nọ́mì yín ẹ̀yin wá lẹ tún fẹ́ bù fúnra yín pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ pé ìwà ìkà of Africa lẹ fẹ́ wù fún ọmọ Nàìjíríà ta ló sọ bẹ́ẹ̀ gangan ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà ọ̀rọ̀ rẹ̀ mú yẹ́ẹ̀sì dání. I think when we want to talk about fairness, we should also look at it from the point of what is our GDP per capita, what is the average Nigerian earning, because, the chairman talked about, fairness. But if you really want to talk about fairness, we should look at what our civil servants are earning, what our security agencies are earning. Because again, these are the people that are on the front line and also ensure that the Nigerian people get services. So again, and maybe just to be a bit sarcastic here, I think maybe we should revise our minimum wage to 30,000 and take what is on top from every civil servant and gather it and then give it to political office holders. Come on, man, let's be serious for once, I think one, it's insensitive, particularly at this point in our political history, that we want to take money and give to political office holders. Even if I understand the constitutional role of, the commission, but then again, you must also be very sensitive about the current plight of the Nigerian people, the state of the economy, the state of the country, and this reform that are happening that is putting a lot of burden on the Nigerian people. And particularly, I want to quote Mr. President. He said that we must tighten our belt. This is the time for us to sacrifice. So why is it that the political office holders don't want to also sacrifice? Why is it that it is the citizens
that would carry this burden. What burden are they carrying? And you see a lot of, the commission just focus only on their salary. Let's talk about their allowances. Let's talk about their extra code when they travel for all these foreign trips. So let's talk about also other entitlements. Some of them even roll or ride on armored cars, that's bulletproof vehicles. So let's not just only focus on their salary, Let's focus on all of these other entitlements that come with, occupying political office. And you see, we've been saying that we cannot continue to make public office this attractive, because if you make it attractive, then that's why you always have do or die affair, where people want to, do whatever is unconstitutional to occupy this office. So no, I think one, it's insensitive, and I think it's political. If for any reason, Mr. President, after this commission put together their report and all the consultation that they hope to do, pass this into law. I think first is we need to understand that some of the heads of agencies and parastatals are professionals. And these are people who even government have scouted them or recruited them from the private sector, who are earning really good salaries. So, but again, some of these political appointees and public office holders are politicians. Some of them are not professional. Some of them don't even have results, let alone even certificates. So, and when you also look at it, again, some agencies, parastatal, the head of this agency do much more work than even the ministers who are supervising over them. So I think, again, if we want to be fair, maybe we should reduce the salary of the people that they think earn more than the president, if they think that the president should get more remuneration. And right now, the Nigerian people cannot afford, to pay the salary of the president, what he wants to earn, or what the chairman of the commission wants to give the president or propose for the president to earn. Since we cannot afford it right now, maybe we can reduce the salaries of some of these people that he has mentioned in his report during the press briefing, and take this money and maybe give to people in the Nigerian police force or the civil service people that we know that their salary and their purchasing power have been reduced due to the economic hardship. So for me, I don't think there should be an issue. And if they're complaining about their salary, let them resign from office. Let them go to the private sector, or let them start a business and pay themselves what they think they actually deserve. Let them not come and put burden on us. The Nigerian people are already carrying a lot of burden. There's a tax burden, the debt burden we're carrying. Now you want to add more burden to us. So what sacrifices are political office holders? What sacrifices are they making? If they say the Nigerian people should sacrifice, they should lead by example and not want to collect fat salaries. Àwọn tó bá ń ronú bẹ́ẹ̀ bọ́n fẹ́ fi owó kún owó àwọn olóṣèlú, ó ní àpọ̀dà ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni bàbá mi kan sọ nínú abala comment section wípé àwọn olóṣèlú yìí bó lẹ́tùn ṣe fi owó kún owó wọn. Wọ́n sọ nípa monetization, mo ní sọ lórí Facebook, wọ́n ní rárá, wọ́n ní kì í sórí Facebook, wọ́n ní nípa òṣèlú Nàìjíríà, wọ́n ní wọ́n ti monetize ẹ̀, wọ́n ní kàn yọ owó kúrò lórí òṣèlú Nàìjíríà, pé gbogbo àwọn tán náà fẹ́ ṣèjọba, fẹ́ jẹ́ káyé dẹ̀rọ̀ fún ọmọ Nàìjíríà, pé táwọn ọmọ Nàìjíríà làwọn fẹ́ wá ṣe, pé ẹ̀rí pé gbogbo wọn máa sá. Mo ní bẹ́ẹ̀ ni, àwa náà ti sọ́rí pé kàn demonetize òṣèlú, gbogbo ọba sí lórí ẹ̀ mọ́, ẹ̀rí gbogbo wọn máa sá lọ tí ò rí tán rí àlàwáńsì kankan, tó yẹ pé sálárì nìkan náà ranjú wọn. Àwọn gan-an náà máa ti àjọ NSC, ẹgbẹ́ òṣìṣẹ́, pé ó yẹ ṣèwọ́de, ó yẹ protest, owó yóò tó wa, protest, àwọn náà máa ṣe. Owó tẹ̀sí rí tí olórí yín gbà yẹn, owó yẹn pọ̀, pé ní Nigeria money, Nigeria value 1.5 million ó ti tó. N tó mú yín mọ́ fún òṣìṣẹ́ tó gbà kéré jù ní 70,000. Mọ́ 70,000 tó máa yọ nú 1.5 million. Mọ́ fi wé owó ìlú òyìnbó, fi wé owó Nàìjíríà, ó ti tó gẹ́. Ẹni tó bá fẹ́ gbowó jù bẹ́ẹ̀ lọ, ẹ ti gbọ́ lẹ́nu ẹ̀, ó ní kó rè ìdálé ìṣẹ̀lẹ̀. Àwọn tí ń gbàdúrà làwọn ní 10 million wà. Bóyá àwọn tí ń ṣiṣẹ́ ń chef, àwọn ọ̀gá, àwọn ní 15-20 million wà, àwọn ọ̀gá báǹkì. Wọ́n lẹ́nu tó bá fẹ́ gbarú owó yẹn, kó má retí ẹ̀ lọ́wọ́ ìjọba. Wọ́n ní kó rè ìdálé iṣẹ́ aládàáni ilẹ̀. Òjúbà náà lọ́pọ̀lọpọ̀ yín náà lè mọ́ jáde wípé àmú yín ti lómi, kójò tó rọ̀, kẹ́ tó darapọ̀ mọ́ òṣèlú, lówó yín ti pọ̀, ẹ ti ní burúkú owó, ẹ̀rẹ̀ mọ́ padà sídìí owó yín, ẹ̀rẹ̀ mọ́ ná burúkú owó yín. Owó burúkú yìí sì wà lọ́wọ́ èèyàn, kébi burúkú pààyàn. Nígbà ẹja wá sáré dé Kánò, níbi tá a ti gbọ́ wọn ní gómìnà wọn, ó tún ti gbé tuntun yọ, gbé yọ mo ti àgbé yọ. Abẹ́rẹ́ máa gbé sásọ, oríkọ́lá wa kọ, bàbá Sani Adé ló kọ, wọ́n ló sọ pé òun fẹ́ grant amnesty sí 1,600 and repentant thugs. Mo ní àwọn thugs. Gbogbo ọ̀nà sáà máa wá láti fi lọ́ndà owó. Ọlọ́run ló mọ̀ yìí tán máa ná sórí ilé amnesty fún thug repent, thug. Àti bá yí pé wọ́n fẹ́ pé wọ́n lórúkọ tán jẹ́ bóyá bandit ni wọ́n tán pé wọ́n thug. Lọ́wọ́ èkó.
tọ́ọ̀gì tó sì jẹ́ pé òun làwọn olóṣèlú ń lò bí ó bá wá sí tọ́ọ̀gì gbogbo tọ́ọ̀gì Kánò bá rí pẹ́ǹtì tán ta ló fẹ́ lò ní gbà ìdìbò inú àwọn olóṣèlú yòókù ò ní dùn amnesty sí ọmọ ọ̀rá ìsà ebi kan náà ni ó gbé jẹnẹrétọ̀ lánàá tá a mú wá fún yín tó yẹ pé wọ́n fi ilẹ̀ kò tí ì pé ọjọ́ 5 ọjọ́ 6 látẹ̀wọ̀n ó tún padà rè gbé jẹnẹrétọ̀ lè gbólè lójú tọ́ọ̀gì ọmọ ọ̀tá ọmọ ọ̀rá ìsà ìta lójú rẹ̀ wà títí láíláí bó wà ní oyún gan ìta ní ń wò ẹ jẹ́ àpò ńbẹ ẹ jẹ́ wá lọ sí Ìbàdàn lọ́dọ̀ ọba tuntun Olúbàdàn of Ìbàdàn bàbá wa Ládọjà wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ orò fún ọ àtijọba wọ́n náà ti bẹ̀rẹ̀ wọ́n ní 26 days ọjọ́ 26 wọ́n náà ló máa lò wọ́n ti bẹ̀rẹ̀ báyìí látànà kọ́ ní àbílátò ní ṣùgbọ́n gómìnà Mákindé òun náà ṣàbẹ̀wò sí wọn mò ń wo tí gbogbo wọn rẹ́rìn báyìí mo ní ayọ̀ ló bá dé ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá. Kábíyèsí o. Kódà kọmísí ti àdàsílẹ̀ ní ìsìnkú ìyàlú ìmọ̀ràn tẹ̀síntẹ̀sí. Kábíyèsí o. Kàtúndẹ̀ kílájẹ́ Olúbàdàn tí ó bá níyàlú. Ó ní ká máa tó wà balùwẹ̀ láì tó bá Olúbàdàn láì náà ní wọ́n wà ní náǹsì ìjọba àwọn àkókò àwọn láì tẹ̀lá lọ́sọ̀tọ̀. Ọ̀dẹ̀ ní sọ́kẹ́ gbogbo náà gbogbo dájú náà kọ́ fún wa ní àwọn ìyàlú ìjọba náà. Àti ṣe ni pé bí ó bá jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá lóòótọ́ ni ṣùgbọ́n lónìí ààrẹ Ìbàdàn lọ́wọ́ ń bì ààrẹ Ìbàdàn sì ní ó bá jẹ́ mùsùlùmí ó wà ń bẹ̀ ó bá jẹ́ kìrìsìtẹ́nì ó wà ń bẹ̀ ó bá jẹ́ ẹni tí ò tiẹ̀ gbà pé Ọlọ́run bẹ ó wà ń bẹ̀ ó bá. Bàbá Hosanna yẹ ọ́ ò ṣe ò bàbá. Ó rẹ káàbọ̀ parí ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ adé orí ọ̀rọ̀ Aláàfin ti wá tún sọ̀rọ̀ wọ́n ní tí wákàtí tán fún Ọọ̀ni bá ti tó mo ní sí Aláàfin sì wà lórí ọ̀rọ̀ 48 hours ni ẹjá mi ń bẹ Aláàfin ẹjá mi ń bẹ jàre wọ́n ní tó bá ti tó wọ́n láwọn fẹ́ ríran ni wọ́n ní kì í ṣe pé bóyá àwọn tó fẹ́ sọ nǹkan kan ṣùgbọ́n àwọn fẹ́ fi ẹ̀rí hàn àwọn tí ń bá wọn jiyàn wọ́n Aláàfin ẹ̀ ní ìdí ẹ̀ ní ìdí ẹ̀ gbàdé òun là ń gbọ́ nísìnyí wọ́n ní kì í ṣe ọ̀kan lọ́mọ of Yorùbá land mọ́ kí lẹ tí wọ́n á ní ẹ fẹ́ mọ̀ fi kíní kóòtù ẹjọ́ tán dá lọ́jọ́ sí tí 48 hours bá ti pé ẹ mú jáde Supreme Court ruling irọ́ Aláàfin ẹ já mi lórí ẹ̀ àgbà mọ́ gbà ní ẹ ti wà ń pọ̀ àgbà ṣé ẹ ti gbọ́ Aláàfin yìí wọ́n gbọ́ ò Aláàfin gbogbo ìgbà náà lẹ́ẹ̀fi mọ́ ṣe bí Ṣàngó ni ẹ̀yà mọ̀ pé Ṣàngó ní ilẹ̀ represent Ṣàngó ṣé ògbà náà lẹ́ẹ̀fi mọ́ lójú ṣé ògbà àbí ògbà náà ní Ṣàngó mọ́ yọ̀nà lójú yọ̀nà lẹ́nu ni ẹ ní sùúrù bẹ́ẹ̀ ṣe ẹ jẹun bẹ́ẹ̀ bá ń jẹun náà ṣe tún mọ́ yọ̀nà wọ́n ní gbogbo ara kìkì náà ni Aláàfin ẹ dẹ̀ẹ́lẹ̀ o. Àyà wa ní ọ̀gá mi yàtọ̀ sí dídẹ̀lẹ̀ èmi náà lọ́rọ̀ tí mo fẹ́ fi pàrokò ránṣẹ́ s'Aláàfin mo ní àyà ó ní bẹ́ẹ̀ ni
ó nítorí nǹkan tó ń sọ lẹ́ni yìí yàtọ̀ sí pé wọ́n láwọn ń dúró de kí 48 hours kó tán kó elapse káwọn tó wá gbé ìdájọ́ Supreme Court ayé àtijọ́ jáde wọ́n ní wọ́n tún wá rí fa wá padà sí àwọn colonial master pé òdìdí colonial master àwọn amúnilẹ́rú sí ìran Yorùbá ti gbogbo Nàìjíríà kì í ṣe Yorùbá nìkan náà mú lẹ́rú wọ́n ní àwọn gangan ni wọ́n sign treaty tí àwọn fi jẹ́ olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá mú ni wọ́n ṣe ní láàánú ọwọ́ bàbá wa wádé síbẹ̀ ṣe ń ronú rèé síbẹ̀ ṣe ń ro ẹfẹ́ wọn dá wa padà sẹ́yìn sí ìgbà ìmúnilẹ́rú sìn ṣé British ló sì ń ṣèjọba nínú Nàìjíríà ni lẹ́sẹ̀ wá ń dá wa padà sígbà kínní ìtàn ó ti bá tàn lọ ìtàn nìyẹn ẹ mọ̀ dá wa padà sí ìyẹn ló dùn mí jù ẹ mọ̀ dá wa padà sí inú ìmúnilẹ́rú sìn mọ́ gbogbo ẹ mọ̀ tójú àwọn bàbá yẹn rí ni ẹ wá ń ṣọlá nínú British ṣé n tí British ṣe ń gbèsè ayé Nàìjíríà tó fi mọ́ Yorùbá sódà ni ebó náà là ń pariwo sí táwọn ebó tó mú Sunday Igboho àti gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà tá a gba UK lọ́nà pé ó yá tá a mú lẹ́tà lọ ẹ̀yin lẹ́ so igi ìsọnù yìí ẹ̀yin náà lẹ́mọ̀ bẹ́ẹ̀ sì tú igi tá à ń gbàdúrà fún Kẹ́mi Badenoch lẹ́yìn tí wọ́n mú wa rántí ìgbà nǹkan slavery mélòó ló wà ńlẹ̀ mọ́ torí bí ìgbà gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹ ní ìdí ẹ̀ nǹkan slavery mélòó ló exist mọ́ tó bá jẹ́ pé ti British yẹn lẹ fẹ́ dúró lé lórí túmọ̀ ẹ̀ náà ni wípé nígbà tí Nàìjíríà ti gba independence a ti kúrò lọ́wọ́ British gbogbo tẹ́ ń sọ yìí ó ti bá British lọ ó ti ṣe ilẹ̀ UK lẹ ti jẹ ọba nígbà tẹ́lẹ̀ bàbá wa àwọn tí wọ́n ń tán búnú bí yín ní àràǹdì yín yẹn bóyá kẹ nìkan kan ṣe gáfárà náà. ó dà ibi láàrin mọ́ nínú abala ti sanuwọlé ní pápápá ẹjẹ́ ń pe àyá káàyá wa gbé wa débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section ó yà àyá pápápá àròjọ mùsùlùkùn. mo máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ at mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ayé ti lajú Ọ̀gbẹ́ni Bobby ẹ lọ sí Ìlọrin Kogi láti lọ gba àwọn ọmọ Yorùbá sílẹ̀ kí ẹ tó máa jà kiri Yorùbá ọ̀tẹ̀ sáà tí gbogbo nǹkan fi máa bọ́ mọ́ Yorùbá lọ́wọ́ àwọn ọba náà ń bá wí o. síwájú wọn ní Tinubu agbára rẹ̀ ò lè ka Nàìjíríà àwọn ọmọ ìyá rẹ̀ Yorùbá ni wọ́n ń pa ní Kwara àbí ẹ kì í ṣe Yorùbá ni ṣé Fúlàní ni ìyá yín. wọ́n ní ara ò ta Tinubu rárá kí ni ẹ tún wá gan-an ó mà ṣe fún akótilétà o ọmọ ọ̀dọ̀gọ̀ ọmọ dàdáńdédé ọmọ dàgẹ̀dẹ̀lú náà ọlọ́mọ jẹ́ kó ya ilé mi wá mọ́ mi ò tá lẹ̀ ń bú gan bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace Olùṣòótọ́ wọn ni mo kí àwọn bàbá mi olórí àti adarí rere ọmọwé ọ̀jọ̀gbọ́n Stephen Emeritus Adébánjí Akíntóyè àti olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ sọ́nà àti Ìgbòho Òòṣà Ọ̀nkútébù Alápàjì 1 olówó orí ọkọ̀ Adérọ́pò ọkọ̀ Mọ́tóyọ̀sí bàbá Dami bàbá Yọ̀mídé bàbá Michael bàbá Bísọ́lá bàbá Ronaldo pé ó kú iṣẹ́ gbogbo àwọn alálẹ̀ orílẹ̀-èdè Yorùbá kò ní padà lẹ́yìn rẹ̀ o àmì ò àṣẹ títí láíláí o ti rí bẹ́ẹ̀ o ti ṣẹ bẹ́ẹ̀ kò sì yí padà títí láíláí àmì wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni at Ọlọ́ládé Prevost wọ́n ní Onírìṣà is not the head of the Yorubas but the head of Oòduà náà láwọn ò sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n head of Yorùbá head of Oòduà kí ni ìyàtọ̀ mo fẹ́ mọ ìyàtọ̀ wà mọ̀ pé race ní Yorùbá Oòduà tá a bá ń pera wa lóòduà inú Odùduwà ni Oòduà ti jáde ìtumọ̀ ẹ̀ ní wípé bí àpèjẹ́ lóun ó sábà yanjú ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni àtìmọ́ọ̀mí Adésọlá Olútóyìn Sunday wọ́n ní ẹ̀ka alẹ́ òbí àti àyà ẹ̀kú iṣẹ́ ìlú Olúwa yóò máa wà pẹ̀lú yín àti ìdílé aláyọ̀ yóò àmì o ẹ fi Naira Marley sílẹ̀ wẹ́ẹ́dẹ̀ la máa fi ọ̀rọ̀ rẹ̀ pa Olúwa yóò gba justice fún Mohbad mi grandma àwọn ìbejì láti UK wọ́n kí náà fi ránṣẹ́ iná ṣé mọ́tò ọ̀kẹ́ wọ́n sọwọ́ báyìí wọ́n sì fi ìfẹ́ ránṣẹ́ sí ọ̀yá ẹ̀jẹ̀ apin bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ adé ọ̀dọ̀ mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olólùfẹ́ àwa Sweet 16 Ọlọ́run á bá wa yanjú gbogbo rògbòdìyàn tó wà láàrin àwọn ọba wa o ìrọ̀rùn eku ní ìrọ̀rùn ẹyẹ o we need one love you ẹ kí àyà o àyà wọn ni kí ọ wọ́n tẹ love sí ya o bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ mi Dorcas Jalo ìyá Bobby ní Netherlands wọ́n ní ìbàlẹ̀ jẹ́dẹ̀ rìpọ̀tẹ́l
lìsánà wọlé gbé wa débẹ̀ sójú abẹ ní kò ibà tí ń kú mi èmi náà tí ń kú yín o mọ́ mi yóò dáa fún yín aya wọn náà tí ń kú rẹ̀ ayé ògbáralẹ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ bá ń kí bá mi. Báàmí fọlọ́run sọ́ta nímọ̀lá kò sí èèyàn kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò lẹ́yìí ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà wọ́n fúnra wọn ni wọ́n ò fúnra wọn lóògùn jẹ àti èmi àti àyà àti ọ̀gá àyà máa fi wọ́n pa wẹ̀dẹ́wẹ̀dẹ́ Yorùbá nation going back up Ìgbòho ṣá òkè lẹ́yẹ fọhùn wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n fi nǹkan pàánù ránṣẹ́. Báàmí Vikayo Victor wọ́n ní Obi good job to 2-in-1 Bobby and Aya if Nigeria refinery is sold who will embezzle the money kò sí wọ́n tẹ́ lọ́ọ̀fù sí a. Olórí Sadé Lótò mọ̀ mí dáadáa wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ ìkìlọ̀ pàtàkì fún ẹ̀yin ọba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àwọn Fúlàní ń pa àwọn Yorùbá ní Kwara ẹ̀ ń ṣe pé kò kàn yín wọ́n ń bọ̀ wá bá gbogbo yín. Freedom for CSI Osa is not a criminal Yorùbá nation going back àyà ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu wọ́n sọ̀wọ́ méjì sókè bíi tàwọn lọ́wọ́. Mi Victoria Bàdéjọ wọ́n ní ìbá ìkéde Yorùbá nation káfàtà wọ́n ní àmọ́ wá ṣe nǹkan o FAAN ìyẹn fan speaker pamílẹ̀rìn nígbà tí ó sọ pé there is nothing like airplane mode. Ó yá smartphone kan ni wọ́n ń lò àwọn lè jẹ́ 3310 ní bàbá sí ń lo bọ́ọ̀lùgì ọpọ́n ayé ti sún síwájú ṣùgbọ́n ti Nàìjíríà ń sún sẹ́yìn ojúgbà mi ti fún wọn o Yorùbá nation no going back. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú wọn tẹ love sí a àti nǹkan panmori wine ń bẹ̀ wọ́n thumb up sí wa ẹ mọ̀ dá Nàìjíríà lóhùn lórí ọ̀rọ̀ technology wọ́n ń lọ ẹ̀yìn ni. Bẹ́ẹ̀ náà ni at Ọlábísí Olúwatóyìn mọ́ mi ní ẹlẹ́rù ni ó gbé bẹ́ẹ̀ ni mẹ́ra rẹ̀ rù ọ̀ràn o ẹlẹ́rù yá gbé mẹ́ra rẹ̀ rù. Nàìjíríà kì í ṣe òṣèlú ọba ìjẹ́ ni wọ́n máa ṣẹ̀sìn a ó fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ láṣẹ àwọn alálẹ̀ Yorùbá nation going back ire o Midland Texas wọ́n tẹ lọ́ọ̀fù sí alátìbẹ̀. Báàmí Oríọlá Oris wọ́n ní ibà confam ẹ̀ àwọn àgbà sọ pé gbọ̀ngbọ̀n kan ò sí àfi ẹni tó bá ti ara rẹ̀ bẹ́ẹ̀ ni sí Aláàfin jẹ́ ọmọlanke ni wọ́n ṣe ń tì í àbí kò ṣe. Nǹkan tó tọ́ respect is reciprocal bá ṣe bẹ̀rù làbọ́mọ àti Oríọlá Oris from Dallas Texas. Báàmí mo gbà tí yín àtìmọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọjà òkùnkùn ní ìgbéyàwó ṣùgbọ́n nípa ìtọ́jú ọmọ kí Ọlọ́run fún wa kó fún wa tọ́ kí ojú méjèèjì tí ó bímọ kí wọ́n tọ́ ló dára jù single parent ò dára o ẹni tí ó bá ní experience rẹ̀ ló lè sọ ṣùgbọ́n ibi tí a bá bá ara wa kí a fi sùúrù àti àdúrà ìfaradà kí a fi pe Olúwa. Bẹ́ẹ̀ náà wọ́n tẹ̀lé ọ̀fùsì àtìmọ́ mi Dorcas Kazeem wọ́n ní Obi àti àyà ibà oníròyìn Oòduà káfàtà. A kú ọdún ṣẹ̀ṣẹ̀ lónìí o wọ́n ní ẹ bá wa tú Ìgbòho sílẹ̀ kì í ṣe ọ̀daràn Oòduà nation tètè dé o ire o wọ́n tẹ̀lé ọ̀fùsì àti nǹkan panu. Mọ́ọ̀mí Oyèmí Sàláù wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby o àjọ ń ṣe ni mọ́ọ̀mí àfi kí Ọlọ́run jà fún àwọn òkú tó ti kú ní ìlú Ọ̀wọ̀ yẹn wà bẹ́ẹ̀ ráwọn ọmọ tán dà lẹ̀ ní abirú ayéwòrè agbẹjọ́rò fẹ́ gba onídùúró fún apààyàn kò yẹ kí wọ́n gbà fún wọn wọ́n fẹ́ pa ẹjọ́ yẹn mọ́lẹ̀ nìyẹn Yorùbá nation ní ọ̀nà àbáyọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Àtibáàmí Richard Bídàpọ̀ wọ́n ní don't deceive yourself be truthful Aláàfin is too arrogant it's a seasoned film. Wọ́n tẹ̀síwájú wọn ní quote me anywhere Yorùbá nation will finally settle everything. Tí wọ́n ní àwọn kan ti ń sọ pé àwọn ò ní bọ́n pé Yorùbá nation mọ́ pé Oòduà nation àwọn mọ̀ pé Ifẹ̀ ló ní Oòduà pé Ọ̀yọ́ ló ní Yorùbá. Wọ́n wù yín kẹ́ pé kásá ti fìmọ̀ ṣọ̀kan a lè pè méjèèjì náà a lè pè ní Yorùbá Oòduà nation torí oyè tán fi ọ̀kan lọ́mọ jẹ ní ìsìn wọ́n ní oyè ọ̀kan lọ́mọ Oòduà ni wọ́n ló sì rẹpísẹ́ǹtì Odùduwà ilẹ̀ Yorùbá bàbá Aláàfin sì ní àwọn gbọ́dọ̀ gbọ́ ọ̀kan lọ́mọ Yorùbá ń bẹ nígbà táwa ń wá òmìnira àwọn kan ní ká Ọ̀yọ́ ló ní Yorùbá pé kán yọ Yorùbá kúrò níwájú nation kán fi Oòduà nation sí mo ní ẹ kó méjèèjì gan sí aláàní gbàgẹ́ dàwárú ẹ̀ ní pín wa. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìgbòho sir for president Yorùbá nation Bobby the prime minister báàmì ẹ̀kan sáàmù fi apá àníkágbé òmìnira náà anybody nínú àwọn tí alálẹ̀ yàn náà ni ó sọ lórí wa. Mọ́ọ̀mí Adésọlá Olútóyìn Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ́ra yín o kí mo ṣe fún yín sí ọ̀rọ̀ àwọn ọba aládé wa lẹ fi ń pa wẹ̀ẹ́dẹ́ kí láwọn á ṣe ó pè ju ká mọ̀ bú wọn lọ àwọn ò ní bú ọba ń bì àwọn èèyàn ti ń bú wọn gbòòrò ayé gan wọ́n ti ń tanu àbùkù lù wọ́n tí ò sì da àwa ó máa rẹ́rìn ni ò bẹ́ẹ̀ ni o
ọlọ́run yóò bá ilẹ̀ yorùbá sí àmì o yorùbá nation no going back olúwa yóò mú adé ilẹ̀ ìlérí àmì o Sunday Igboho owó baba dami máa báṣẹ́ rẹ̀ lọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti kan panu bẹ́ẹ̀ náà ni àti dọ́dọ̀ mọ́ọ̀mí sọlá òdùmọ́sù wọ́n ní ẹ̀ka àlẹ́ ọ̀gbẹ́ni Bobby àtàyà watching from United Kingdom tonight o ẹ ti ṣe holiday lọ. It has been a long journey from San Francisco. Thank God for Johnny Mercy. Wow. From UK. Mo sì wá UK in time. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ọ̀mí Elizabeth Oyiniya ìyàmílùjẹ̀sà. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby èrè àyà kú iṣẹ́ wọ àyà. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ ju wípé kí ẹ bá wa bá àwọn ọba méjèèjì sọ̀rọ̀ kí wọ́n fìjà wọn gba ìlú Ìlọrin lọ́wọ́ àwọn Fúlàní kí àwọn Yorùbá máa read more. Kan fìjà wọn gba ìlú Ìlọrin ó dáa bẹ́ẹ̀ ò tọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀. At YTV, one is some Nigerians in South Africa facing xenophobia and some South Africans are in the US struggling too. This life, Nigerian leaders need to do better and make the economy of the troubled nation better to prevent poor Nigerians from running to the unfriendly South African nation that our citizens are even running from to seek better life in US. Àwọn gan sá wọ́n sì ń bọ́ ọmọ Nàìjíríà. Ó dáa ṣùgbọ́n mo gbọ́ pé àwọn South Africa ò kì í pọ̀ láwọn ìlú òyìnbó yìí o wọ́n ní tán bá wà ń bẹ̀ gan bóyá wọ́n fẹ́ ọkùnrin ń bẹ̀ ni torí wọ́n fún wọn lówó nílùú wọn mo gbọ́nu mi ò mọ alpha o. At Bami Benjamin Bangbade wọ́n ní ọ̀gbẹ́ni Bobby you always state the adage sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ stop being economical with the truth tell Aláàfin to embrace peace and unity tell him to stop causing trouble in Yoruba land call a spade a spade. Aláàfin is not helping with his approach to issue that's why I said about 2 months ago that if we continue with the Yoruba nation and it happens, Aláàfin and the Ọ̀yọ́ will not allow things to work because of their supremacy incentives. Ire o, ó dá Aláàfin, wọ́n ní sọ fún yín pé ní gbéraga o, wọ́n ní ẹ gbé apá gbéraga sílẹ̀. So ti tẹ́ yín lọ́rùn, mo ti sọ fún ọ. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́rọ̀ mọ́ mi ẹ̀mí ìgè wọ́n ní ó máa ṣe o àánú àwọn ọmọ yìí ṣe mí o Ọlọ́run ló mọ ipò tí àwọn ọmọ wọ̀nyí wà báyìí ìyẹn àwọn ọmọ tí ìyá wọn kú nínú ṣọ́ọ̀ṣì ní Ọ̀wọ̀ tí àwọn agbébọn pa lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ náà ni ẹja wá lọ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi Ọlábísí Olúwatóyìn wọ́n ní OB special ibà kòndúùsì ibà ìdílé aláyọ̀. Ayọ̀ rẹ kò ní bàjẹ́ tọmọtaya pẹ̀lú àyà mi ò Katsina àti gbogbo arẹwà wọn ni wọ́n kógun wọlé ọ̀dọ̀ wọn náà ni yóò sì pín sí pé ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ibẹ̀ náà ni yóò wọlé sí ó dáa much love wọ́n tẹ love sí àti nǹkan panu wọ́n bú sẹ́rìn ayọ̀ yóò ní dìbànújẹ́ mọ́ mi. wọ́n mi yẹmí gè wọ́n ní oh my god wọ́n bú sẹ́rìn wọ́n ní ẹ burú sá kí mo ṣe o wọ́n ní olójúrokodo mo ti rẹ́rìn yóò àfi bíi pé mi ò gbọ́ rí ìtìsùn ta ni mo ti ẹ̀ bàwí lánàá tí mò ń bú ná ṣe Wike. At Kunle Bello, wọ́n ní Marshal Bobby 2-in-1 Bobby you and Aya who is the elder tell Aya to respect each other and Yusuf music. Àbíkẹ́ Adébísí ni kò jẹ́ o yègèdè wọn ògé o Ọlọ́run dojú tì wọ́n o yègèdè wọn ògé o ṣé pé ògé ni èmi ti kọ́ bí mo ṣe gbọ́ létí mi lèmi ṣe kọ́ o. Wọ́n mi mo rí Adéyẹmọ wọ́n ní nígbà tí a bá fẹ́ wúyè fún ọ̀gbẹ́ni Bobby Saheed Òṣùpá ló máa wá ṣeré fún wa bẹ́ẹ̀ ni o bá mi èèyàn ti Sunday Igboho wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi Mary Odùnúyì tèmi nìkan wọ́n ní ó Bobby tèmi nìkan àti àyẹ́ ẹ̀kú iṣẹ́ ìlú kò ní rẹ̀yìn o àmì o ní èrò ọkàn tèmi pẹ̀lú ìrìn àjò olóyè Ìgbòho sí ọ̀dọ̀ àwọn ọba wa ó fi hàn mí wípé ẹ̀bẹ̀ ni olóyè lọ ń bẹ̀ nítorí wípé ó fẹ́ gbà wá sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Wọ́n ní ó bá sí ìríra fún mi ayọ̀ ọ̀rọ̀ òsì fún mi níbí yìí ó lágbára o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀nà àbáyọ nìyẹn ire o ẹ wò ó ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ èèyàn tó fẹ́ gbà wá tọ́lọ́run fẹ́ lò fún wa ó tún ń bẹ àwọn ọba àwọn olórí ilẹ̀ Yorùbá pé ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ tọ́lọ́run rán òun sóun ló yẹ kó mọ̀ bẹ̀bẹ̀ ó ní tọ́lọ́run fẹ́ mú jáde ńbẹ ẹ rí yóò sojú gbogbo wa bẹ́ẹ̀ náà ni mọ́mí Ọlápéjú Àṣàyí wọ́n ní ọ̀gbẹ́ni Bobby. ọmọ títọ́ kò sí lọ́wọ́ ẹnìkan bí kò ṣe pé Ọlọ́run bá fún ènìyàn tọ́ kí Ọlọ́run jẹ́ kí á jèrè gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù àmín ààbò Ọlọ́run tó dájú yóò wà lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì aláti Chicago wọ́n kó nǹkan panu lé. mọ́mí Sọlá Odùmọ̀ṣù wọ́n ní legend Yusuf Ọlátúnjí bẹ́ẹ̀ ni
At Toontoy Network, one of the stories from Ghana where the president granted amnesty to 998 prisoners before he traveled to Japan. Some were released completely, others had their sentences reduced, while elderly inmates and nursing mothers were also freed. Yoruba Nation going back. Tunde George from Ghana. Okay, ẹni tán túlẹ̀ láti Ghana yẹn. Nínú ẹ̀wọ̀n, Ghana ni ó ti ṣẹlẹ̀. Oh, that's great. Ẹ ṣé bàbá mi. Toontoy Network ẹ bá ń gbé gbòòsà mẹ́ta fún àti kùndùsì méje. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ní Ghana, àwọn náà bá ń bá wa confirm ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Ajayi Olúwatósìn wọ́n ní Mohbad ti sọ fún un wípé ìwọ ló máa fi Èkó sílẹ̀, eré ló pe ọ̀rọ̀ yẹn. Wọ́n ní à ń kí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sir, you are welcome sir. Ó kì í ṣe ẹ̀mọ̀ kan dé sí Nàìjíríà ni bàbá ti dé tipẹ́. At mọ́mi Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho àdúrà tó gbà yìí fún ọba kábíyèsí Ọ̀wọ̀ yìí gbóná pẹ̀lú àwọn àdúrà àti ìbílẹ̀ o gbòòsà fún Sunday Adéyẹmọ Ìgbòho sir. At Abati Ajibola wọ́n ní it's me that call your attention yesterday. Sàbẹ́ẹ̀ ni ẹ ṣeun yóò dáa fún yín, ẹ̀yin lè pàtẹ́ńṣàn mi sí yóò dáa fún yín. Ẹ jẹ́ àmọ̀ gan wípé àní oyè tán náà jẹ nífẹ̀ẹ́ oyè Ọ̀kanlọ́mọ Oòduà ni kì í ṣe oyè Ọ̀kanlọ́mọ of Yorùbá land. Bẹ́ẹ̀ náà ni at Timi Titus olórí ọ̀dọ́ wọ́n ní God will continue to protect all of us from evil people of location 419 called Nigeria. Yorùbá Nation no going back. Amen. Ọmọ ìdọ̀ká àzúrò tó olúwa tún mi ṣe wọ́n ní olúọdẹ tí Fúlàní pa ní Kwara jẹ́ òfégè olúọdẹ tí sójà bá pa tẹ́rọ́rìsì kan 500 àròpọ̀ ẹyọ kan yẹn. Àwọn oníṣẹ̀ṣe kúnlẹ̀ forí balẹ̀ fún Ọlọ́run Elédùmarè, ìdí pàtàkì tí a ṣe ní láti faramọ́ Odùduwà Nation. Yorùbá Nation torí Aláàfin ni o from Providence, Rhode Island. Kọ́lọ́mọ jẹ́ kíkì kó dá nǹkan lẹ̀ pé ká mọ̀ pé Yorùbá Nation mọ́ orúkọ ò dá nǹkan kan jẹ́ àgbà kínní náà orúkọ ó yí padà orúkọ ní òpera rẹ̀ ó dà mọ́ mi mo gbọ́ ti yín o. Bẹ́ẹ̀ náà ni at mọ́mi Adésọlá Ọládèjì wọ́n ní ọwọ́ Ọlọ́run wà níbẹ̀ o nípa ìtọ́jú ọmọ. Dr. Bobby àwọn ọba wa fi Yorùbá sí ẹrú wọn ò pọ́n wa lé ìjà kọ́ ni ó kàn báyìí o. Àwọn Ìgbò wọ́n ń ṣe tiwọn lọ́tún, Fúlàní ń ṣe tiwọn lósì, olóṣèlú ń ṣe tiẹ̀ náà láàrin, àwọn ọba náà ń ṣe tiwọn ní òkè àárín là náà wọ́n wà pẹ̀lú olóṣèlú ni. Àmọ̀ ṣe nǹkan o. Mọ́ọ̀mí Juliet Ayẹni wọ́n ní Ifá ló mú Aláàfin láti jẹ ọba ìlú Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ ni wọ́n sì tẹ́wọ́ gbà á, tọwọ́ tẹsẹ̀ Ọlọ́run á bá wọn parí ẹ̀, àmín. Bẹ́ẹ̀ náà ni bá mi Àbàtì Ajíbọ́lá wọn fi mí joyè mí wọ́n ní Ìbà Ọ̀kanlọ́mọ of Igbo ẹ̀ parí ẹ̀ fẹ́ dájà lẹ̀ ẹ fi méjèèjì sí of Yorùbá land and of Oòduà. Ṣe nǹkan báyìí. Àmì Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà ní Olúwa kò ní padà lẹ́yìn àmì Olúwa máa pa àlọ́ àti àbọ̀ CSI àti Kóìkì máa mí. Bobby mo nífẹ̀ẹ́ sí ìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì tí wọ́n ń jà. Bá mi kan mọ̀ tí ní mi ò rìn sàn lórí rẹ̀ ọwọ́ ayé kò ní tẹ̀ lórúkọ Jésù àmì o. Àwọn ọba méjèèjì yìí wọ́n rí ti Yorùbá Nation rò nítorí wípé ìmùlẹ̀ Satan of Sokoto ni wọ́n, àpò ara wọn ni wọ́n ń dù. Ó di mélòó nínú àwọn ọba Ìgbò tàbí ọba Ẹdó tó ṣe wọléwọ̀de pẹ̀lú Sultan mi ò tí ì rí o. Nítorí pé wọ́n ráàyè ilẹ̀ wọn, àwọn ọmọ àti ọjọ́ ọ̀la wọn ni wọ́n ń jà fún, ṣùgbọ́n àwọn ti Yorùbá òṣèlú àti ó wà ń bẹ̀ làwọn ń bá kiri, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ tó sì ń bẹ níṣojú wọn ni Yorùbá Nation ṣe máa wáyé àmì. Bobby àtàyà gbogbo ẹni tó bá ro ibi sí yín ibi ló máa jẹ́ tiwọn àmì, ẹ ń bá ro ibi sẹ́yìn náà àti gbogbo àtà lórí ìkànnì kí ibi máa jẹ́ tiwọn náà. Gbọ́n gbogbo ẹni tó bá súre fún yín ire ló máa jẹ́ tiwọn àmì. Bá mi ẹ ṣeun Bobby àtàyà àti àwa ìdílé aláyọ̀ tí Olúwa fi tì yín láàjọ gúnlẹ̀ sí èbúté ayọ̀ lórúkọ Jésù àmì o. Àmì lórúkọ Jésù. Bá mi mo gbádùn bẹ́ẹ̀ ṣe kọ̀kínní ẹnu kò kọ́ mi lẹ́nu rárá ó gùn lóòótọ́ ṣùgbọ́n mo mọ̀ pé mo lè kà tán tí mo fi kà tán wọn ò mọ̀ ẹ ṣeun ó clear yóò dà fún yín. Gbogbo àdúrà tẹ́ ẹ sì gbà fún wa ó ti ṣẹ mọ́ wa lára yóò ṣẹ mẹ́yìn náà lára o. Orí omi ìbalẹ̀ kó mọ̀ nípa àrípa àdúrà ìṣeré rẹ̀. Mọ́ọ̀mí Modina Solomon wọ́n ní tell Aláàfin Ọ̀yọ́ that his arrogancy dey too much. Ó dẹ̀ ní kejì tí ó sọ o. Mọ́ọ̀mí náà ti kin lẹ́yìn wọn l'Aláàfin wọ́n ní sọ fún yín pé arrogancy yín wọ́n ní ẹyọ àròkò ń bẹ̀.
kẹ̀kan wà gánsì bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ adọ́dọ̀ mọ́ mi wọ́n ní ibà ọlọ́run nìkan ló mẹjọ́ rò ibà àfipákà of Yorùbá land náà ni wọ́n ní ibà àfipákà of Oòduà wọ́n pín sí méjì dọ́gbadọ́gba wọ́n ní Ọ̀nìrìṣà ti gbé ìgbésẹ̀ àlàáfíà ìrẹ́pọ̀ àti ìtẹ̀síwájú ọ̀kan lọ́mọ Yorùbá land ti yípadà sí ọ̀kan lọ́mọ Oòduà a fẹ́ kí Ọ̀nìrìṣà tún gbé ìgbésẹ̀ àkíkanjú lọ sọ́dọ̀ ààrẹ kó jọ̀wọ́ CSI kì í ṣe ọ̀daràn ambassador àyà Kúndùsì wọ́n gbé Kúndùsì fún ọ ambassador Yorùbá land mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ẹ wò ó ọ̀rọ̀ olóyè Ìgbòho tí Ọlọ́run bá wà pẹ̀lú wa ta ló lè dojú ìjà kọ wá ọba Solomon ṣe fídíò méjì kan nínú ọ̀sẹ̀ yìí Ọlọ́run yóò jẹ́ kó dé ibi tí ó yẹ kó dé ó sọ pìtìpìtì ọ̀rọ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ Ọlọ́run kò ní í jẹ́ kó pẹ́ wájú eléyìí lọ o ẹni tó bá tara ilé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. ohun tí Olúwa yóò ṣe kò fi hàn ẹnìkan bẹ́ẹ̀ ni tí ó fi ṣe tí ó fi mú wa la ilẹ̀ ìnira ìkọjá sílẹ̀ olómìnira bẹ́ẹ̀ náà ni at Pride Leo wọ́n ní we need development in Yorùbá land all this yamayama power tussle and supremacy won't take us anywhere except setback let's compete for development and achievement instead of all this supremacy. bẹ́ẹ̀ náà ni at mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní well tójú bá ní sùúrù yóò rí mú o mo rò ó títí ṣùgbọ́n kò yé mi pé bí àwọn ọba méjèèjì ṣe ń jà lásìkò tí a wà yìí bóyá ìjà tọkọtìyàwó ni o tàbí ti ìyálé tìyàwó tó bá yá a ò mọ ìdí ìjà wọn Ọlọ́run yóò dá sí o Yorùbá nation no going back. bẹ́ẹ̀ náà ni at Vikayo Victor bá mi àyà ǹjẹ́ o mọ̀ wípé tí wọ́n bá yọ monetization kúrò nínú òṣèlú kò ní sí ẹni tí yóò díje fún ipò mọ́ kí àwọn politician position náà wà lórí minimum wages wọ́n ní débẹ̀ mọ́ wọ́n ní dúpọ̀ mọ́ owó náà ń wá lọ bẹ̀ owó yẹn náà ló sì ń ba gbogbo ẹ̀ jẹ́ torí ẹ̀ ní orúkọ wọn ṣe yí padà láti òṣèlú di ọ̀jẹ̀lú mo rí love tẹ̀sẹ̀ǹdì sí àti nǹkan panu at end time revival wọ́n ní ibà Oòduà nation ìgbéraga àwọn ọmọ Ọ̀yọ́ yìí ti pọ̀ jù kò sí ìtàn tó sọ wípé Ọ̀yọ́ ṣẹ́gun Èkìtì rí lójú ogun kankan bẹ́ẹ̀ ni agbára Aláàfin kò dé Èkìtì rí títí di ìgbà Lámídì Adéyẹmí kò sí oyè kankan tó ń jẹ́ of Yorùbá àbí tó ń jẹ́ of Yorùbá kódà Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ empire ni Ládòkè Akíntọ́lá ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá àkọ́kọ́ àti ìgbà náà ni ìgbéraga ti bẹ̀rẹ̀ sí ọ̀ Fẹ́milóyè MD USA ó tún délẹ̀ èèyàn kẹta tí ó sọ̀rọ̀ ìgbéraga o ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ gbọ́ kí ló dé bẹ́ẹ̀ bá ti ìgbéraga ẹ rè ìgbéraga sáwọn aráàta kí sara wa nǹkan náà ni wọ́n lálára ní gbéraga ẹ mọ̀jà wa mọ̀ gbéraga síra wa yóò bà nǹkan jẹ́ o bí Ọọ̀ni náà bá ṣe ìgbéraga tán fi ìgbéraga dá ọ̀rọ̀ yẹn padà yóò le díẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Mọ́túnlọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby ó mà sí o àwọn bàbá wọn yìí fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọn palàpàlàpà ọjọ́ wo ni ìṣọ̀kan àti ìtúsílẹ̀ ó dé bá wa ní ilẹ̀ Yorùbá ẹ̀mí àwọn ènìyàn kò ká àwọn olórí wa lára ẹ tú Ìgbòho sílẹ̀ o Yorùbá nation going back wọ́n bú sẹ́rìn ayọ̀. ó dá káàbọ̀ padà ó sáyà sí dáadáa ó gbóhùn sáfẹ́fẹ́ dáadáa àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o mo jẹ́rìí àyà ambassador àyà of Yorùbá land of Oòduà àyà ọmọdún ni kò ní kán torí Ọlọ́run wà lẹ́yìn wa o èmi náà gbádùn abala yìí olólùfẹ́ wa gbogbo wa náà lálábala wa abala comment section ní pápá ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan ìpanu àti nǹkan olómi tútù time of sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò sí kí n wá mọ gbé yín wọ inú gbogbo bí tá a ti mẹ́nu wa gbogbo bus stop tí mo dárúkọ gẹ́gẹ́ bí òyìnbó fi mí jẹ ibà gbé wọn débẹ̀ bẹ́ẹ̀ náà ni bí ọwọ́ bá dilẹ̀ ẹ bá pín fáwọn olólùfẹ́ yín èèyàn là ń wá àfẹ́rò ń bí o wọ́n ti kọ́ lé yín àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ntọ́lọ́run bá ti lọ́wọ́ sí adùn sí bí ntọ́lọ́run lọ́wọ́ sí ó dá orí ọ̀dọ̀ NNPC former boss Mele Kyari inú yín dùn ẹ ti gbàdúrà mo ní kẹ́ ẹ gbàdúrà lánàá pé kán rí mú kí connection rẹ̀ kó mọ́ lè túlẹ̀ kó tójú lẹ̀ mọ́ lẹ́ẹ̀dọ̀dọ̀ gbogbo àwọn ààrẹ Tinubu nǹkan kan fojú ẹ̀gbọ́lẹ̀ bíi tèmi ìfèlè ẹ̀ràn tí gbàdúrà yẹn ó dẹ̀ ẹja sáré gbà lórúkọ Jésù gbogbo ẹ̀sìn tẹ́ bá ń sìn ní kẹ́ fi gbà Ọ̀gbẹ́ni Mele Kyari ọlọ́njọ́ má jẹ́ kó bọ́nú ẹ̀ títí tí ó fi jẹ́jọ́ ìtàn gbogbo tó bá fowó sí tú àṣírí rẹ̀ kọ́ ọmọ Nàìjíríà rí bíi tèmi ìfèlè Jésù Olúwa wa àmín ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. mo ṣe gbọ́ tán ní ọ̀gá EFCC pásítọ̀ Olúkòyèdè ẹ̀sìn mọ̀ pé pásítọ̀ ni bọ́n náà ṣe ń gbàdúrà nù tó ń gbàdúrà nǹkan pé Ọ̀gbẹ́ni fìyà jẹ ọmọ Nàìjíríà àwọn náà sì wà lára àwọn tó ń fìyà jẹ ká ní ọrọ̀ ajé tí Nàìjíríà tán dùdùdù tán ní ó ń sẹ́kọ́nà lójoojúmọ́ yìí ká ní rìfàìnẹ́rì mẹ́rẹ̀ẹ̀rin ṣiṣẹ́ ni ìbá sẹ́kọ́nà ẹ̀ dáadáa sẹ́kọ́nà ó dá wọn ní Justice Emeka Nwite wọ́n ní
ni wọ́n grant tí wọ́n ń pè ní ex parte nílé ẹjọ́ èyí tí àwọn àjọ EFCC gbé síwájú wọn wípé kán bọ̀ gbé àkáǹtì Mele Kyari sínú freezer. Mo ní sanfẹ́ kó gan kó tutù ni wọ́n ní tán bá ní kán freeze account wọ́n gbẹ́sẹ̀ lé ní mo ló dáa owó ní àyà tó ní kán gbé sínú freezer báyà àyà ló kọ ilé ilẹ̀ fún mi. Mo wá ní àkáǹtì ẹ̀ mélòó náà rí mú o torí ńgbà tí Ọ̀gbẹ́ni Emefiele how many accounts 160 something kan ni kò tó bẹ́ẹ̀ mo exaggerate ni ṣùgbọ́n wọ́n lélẹ̀ wọ́n ní mẹ́rin náà sì mú mo ní díẹ̀díẹ̀ náà ni wọ́n ní àmẹ́yẹ ẹ̀bọ̀ làpò ni ibi kékeré wọ́n níbi pẹ̀tẹ́lẹ̀ náà ti mú ọ̀lẹ̀ rẹ̀ jẹ́ bọ̀ pé àwọn ó sì rí gbà jùbá náà lọ àwọn làwọn promise one last week wípé àwọn ò rówó gbà dáadáa. Mo ní èlò lẹ́wọ́ bá nú àkáǹtì rẹ̀ wọ́n ní 661,446,601 naira and 50 kobo nínú àkáǹtì mẹ́ta jàre mẹ́ta ni kì í ṣe mẹ́rin. Jaiz Banks ló ní sí ní ṣé báǹkì wà tó ń jẹ́ Jaiz àbí Jaiz ni àbí Jay-Z wọ́n ní ó fi orúkọ kan ṣe Guwori Community Development Foundation ó lóun ló ní foundation àti kan tó pè ní Guwori Community Development Foundation Flood Relief wọ́n ní ìyún náà wà ń bẹ̀ àti eléyìí torúkọ rẹ̀ gangan wà wọ́n ló di mẹ́ta wọ́n ní pending investigation iṣẹ́ ìwádìí wọ́n ní kan gbẹ́sẹ̀ lé náà. EFCC lawyer Ogechi Ucham ló fi nǹkan pè ní ex parte yìí ló gbé síwájú adájọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC ABJCS 1641 lórí wípé wọ́n ní ó máa facilitate investigation against Kyari bí tó ti rí owó yẹn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba wọ́n ní kó wá sọ mú ní èlò nígbà sálárì wọ́n náà ń gbowó tabua o ṣùgbọ́n yóò wá sọ bóyá gbogbo ọdún tó lò gẹ́gẹ́ bí NNPC ṣe àmànà mọ́ pé wọ́n bóyá yóò wá sọ wípé òun save owó yẹn débẹ̀ ni yóò wá ṣàlàyé mú ní bó ṣe yẹ kán wọ́n wọnú àkáǹtì àwọn mínísítà gbogbo wọn nǹkan wọ́n sàti ní sálárì wọn tó 1 million kán wọ́n béèrè lọ́wọ́ wọn ibi tán ti rówó nú àkáǹtì wọn. Wọ́n ní nínú ìdájọ́ náà wọ́n ní ẹ̀jẹ̀ ń kóòtì wọn I have listened to counsel to the applicant and gone through the affidavit evidence with the exhibit and written addresses attached in support. I found that this application is meritorious and it is hereby granted as prayed. Wọ́n ní kan rí ìgbésẹ̀ lé títí dìgbà tán fi rí àwọn àkáǹtì yòókù. Mo ló dá. Regards Mele Kyari's case, it's still up there. The EFCC said they've recovered some money over the weekend. It was a big screaming headline over the papers over the weekend that they recovered some amount of money. Now they're saying they've blocked some account linked to Mele Kyari. We want to see prosecution. It's not by blocking a couple of accounts. 3 billion they're still investigating. Was spent. So we want to see investigation and prosecution. And please, EFCC, do your work well. We don't want the one that you will go to court that people will make mockery of the process. And they will say there's a lull in the way you did your work. Because we want to see people being brought to book in this country. How can a country expend such an amount and nothing happened? I so many things to get through this morning. I'll try to in the short time that I have. And I mean, you and Bimbai have said a lot. Rufa and Bimbai have said a lot in terms of the 3 stories before us this morning. But let me start with where you stopped. Mele Kyari, under investigation. I mentioned earlier on, Jaiz Bank, there were 4 accounts linked to him, 1 in his name, the others in the name of the foundation, which on further investigation revealed that some family members were fronting for him, allegedly, until at least the conclusion of that investigation. And the EFCC approached the court. Interestingly, it's Justice Iwite who granted that equity, who granted that order to freeze his account. To freeze his account so they can investigate further and dig deeper. But as has been said, if the EFCC investigates and gives us these big headlines around who they've apprehended, who they are questioning, who they suspect, but we do not see actual consequence, or in terms of a follow-through to this issue, then we'll continue to be in the same position we've always been with regards to corruption, whereby there's a lot of show and noise around it, but not actual convictions, which Nigerians want to see. We want to see high-profile convictions. I salute the work that Mr. Olukoyede has done so far at the helms of affairs of EFCC. However, beyond just the big headlines, what we want to see is actual, thorough investigation. And I do share the view as well that beyond just mentioning the cost of the investigation, do your work. Because most times, when this is done, something happens, the case is manipulated, and there's nothing to show for it. What's going on with the former Kogi State governor, for instance? We had a big show about that. It's still ongoing, and yet we have not seen convictions as yet. So that's one of the things that we're holding them to task this morning. One of the other things as well is strengthening our institutions. When we hear stories of funds siphoned from our institution into private bank accounts, we then wonder what the due process was that enabled, if proven true, that the head of a parastatal or the head of an agency or the head of an institution is able to siphon money to pay for certain things in a personal account or
or to certain accounts that are not properly investigated. This has happened a number of times. And so the question begs, what are we doing to strengthen our institutions to prevent cases like this from happening beyond just investigating after the fact, after the person has been able to possibly, benefit from the proceeds of these loot, or perhaps even hidden in some offshore accounts. So the most important thing for me this morning is to highlight strengthening institutions to ensure that processes are in place to prevent corrupt practices like this from even happening at all. ọ̀rọ̀ ń lójú bọ̀ ni ẹja kò bẹ́ẹ̀ ọlọ́run ó mú àti fi sínú àdúrà ẹja wá lọ tààràtààrà sínú ìkànnú àwọn tí ọwọ́ bà tán sọ wípé ìkànnú àwọn ọmọ fọ́mà Boko Haram ọ̀gá Boko Haram wọ́n lòun náà bá tún kó àwọn èèyàn jọ tí òun náà fẹ́ dẹ́gbẹ́ mi ilẹ̀ ni bàbá rẹ̀ ńkọ́ wọn ní ó dà pé wọ́n ti pa bàbá rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa bí ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Chad ṣe tẹ Muslim Muhammad Yusuf ọmọ olórí ikọ̀ agbébọn Jama'atu al-Sunnah leader Awati wal Jihad tí ọ̀pọ̀ mọ̀ sí Boko Haram Nàìjíríà ọwọ́ tẹ Muslim Yusuf pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ mẹ́rin mìíràn tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí Zagazola Makama olùwádìí lórí àwọn iṣẹ́ Boko Haram ní adágún Chad ṣe sọ o Makama sọ pé àwọn aláṣẹ orílẹ̀-èdè Chad ti mú Muslim Muhammad Yusuf láì mọ ìdánimọ̀ òtítọ́ rẹ̀ ṣáájú kí iléeṣẹ́ ológun alájùmọ̀ṣe ní Nàìjíríà ìyẹn MNJTF tó ń kojú Boko Haram kó tó kàn sí wọn wọ́n ní ìwádìí fi hàn pé Muslim ẹni tó jẹ́ àbúrò sí olùdarí ISWAP Habib Yusuf tí ọ̀pọ̀ tún mọ̀ sí Abu Musab al-Bamawi jẹ́ olùdarí àwọn oníjà ẹ̀sìn ní Chad tí ó ti ń ṣe ìkọlù sí orílẹ̀-èdè náà fún ìgbà díẹ̀ òkè Chad ló fi ṣe base ìwọ́n lọ́mọdé kìíní ọmọ kékeré ní o ńgbà tí Boko Haram ṣe bẹ̀rẹ̀ o ó fi kún pé orúkọ rẹ̀ kìí ṣe orúkọ tí ọ̀pọ̀ mọ̀ dáradára tí o bá wo orúkọ tí wọ́n mú pẹ̀lú orúkọ kan tí ó dàbí ọmọ Chad àti pé kò ṣe ìyàlẹ́nu pé ó ṣe láti tan àwọn ènìyàn jẹ ó ti já fún bàbá rẹ̀ jẹ ọmọ tí ẹyá bábílẹ̀ yá ń jọ nígbà tí Boko Haram bẹ̀rẹ̀ ìjà ní ọdún 2009 fídíò Muhammed Yusuf kan tí wọ́n ń pín káàkiri pẹ̀lú ọmọdékùnrin kan tí kò dàgbà jù ọmọ ọdún 5 nígbà náà òun náà ti wá dàgbà ní ìsìn ó ti ń ṣe bí bàbá rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ ọkùnrin pàápàá àkọ́bí Habib nagijẹ Abu Musab al-Bamawi kó ipa pàtàkì nínú àwọn iṣẹ́ tí ẹgbẹ́ Boko Haram ń ṣe ọmọ ga o àwọn ọmọ wọn náà wọ́n ti gbà á tẹ́lẹ̀ ńkọ́ làgbà wọ́n sà ní ọwọ́ ti tẹ̀ ní Chad o mo sì jẹ́rìí wọ́n pàdánù Chad ni wọ́n pàdánù Chad ni kò sọ̀rọ̀ ẹjá kò mẹ́ ẹjá wá sáré dé Katsina níbi tí wọ́n ti pààyàn mosque tán pààyàn rẹpẹtẹ àní sọ̀rọ̀ jù lórí eléyìí nítorí wípé àwọn tó fẹ́ sọ̀rọ̀ wà àwọn aráàlú yẹn wọ́n ní àwọn fẹ́ tú àṣírí pé wọ́n fojú àwọn gbolẹ̀ ń bẹ̀ yẹn pàápàá jùlọ àwọn agbófinró wọ́n ní wọ́n sì ń tòsí mo ní the same story náà ni every time àrètí kan wà ń tòsí ẹ wà ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́ lẹ́mẹ̀. And this band is the type that operate in and go out of the state, or they're the ones who hold territory in the state. They are the ones who hold territory in the state. So they are known, especially on the axis of Kankara, bordering Zamfara state. In this, they enter in Kankara, then they enter Malumfashi, then they enter Funtua on this side. They are three contiguous local government. They all share borders. So these are some of the difficulties. And these guys have been there troubling the area for a long time. Absolutely, particularly with the influence of crisis in Zamfara state. You see, our major problem in Katsina state is actually the problem of Zamfara state. So because you solve the problem of Zamfara, Katsina, but what happened? These people, they are not from the moon. These people, they are people that live with us. They are not people coming from somewhere. So the security operators, they know them. Some of them, they speak with them. You see, that is one of our concern. The government of Katsina State, for the government to achieve peace in Jibia, Batsari, Safana, Damusa. These are frontline local government and they are contiguous local governments. And now I can remember that they are almost getting to achieve peace in Kurufi, then Duzoma. If we get to that, then Kankara is next, Manufashi is next, Funtua, Rendume, Paskari, they are next. But we need the help of federal government. Katsina State alone, Katsina State government alone cannot. This is not. Let's gbọ́ yẹn ojoojúmọ́ náà wọ́n sọ pé àwọn mọ̀ wọ́n ṣùgbọ́n ẹja wa lọ sọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì tó náà wá láti bẹ̀ ó mẹ́nu bà wípé gbogbo ìgbà tí ìjọba tàbí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tàbí àwọn ọlọ́pàá àwọn àmì tí wọ́n bá ti kógojá tí wọ́n ṣàṣeyọrí pé wọ́n mú àbí wọ́n pa àwọn olórí tàbí ọmọ ẹ̀yìn nínú ẹgbẹ́ agbésùnmọ̀mí kan oníkanmọ́rẹ́ ìsún o oní kò tí ì sójú oorun o oníkanmọ́ múra repressal attack ilẹ̀ pé wọ́n ń bọ̀ wá ránró
ó ní torí ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ó ní wọ́n kàn ń lọ wọ́n ń bọ̀ wọ́n ń sọ̀rọ̀ bí agbọ́n ni ẹ sì gbọ́ tí yẹn náà sọ wípé láwọn táwọn wà ní Katsina wọ́n ní Zamfara gángan ló ń bojú àwọn jẹ́ lórí ọ̀rọ̀ bandit agbébọn agbésùnmọ̀mí. When you arrest high profile criminal leaders, two things should be expected. One, to show the system that they are not demoralized, that they are not pinned down or they are not in disarray. They will embark on some series of, hostilities to prove to the world that even though you are attempting to cut off the head of the snake, but we are still very much active. That is within the broader context. Now, if you bring it to the local level, tying it to the reprisal attacks, you can look at it clearly that they choose the dawn when these people are in the mosques. Yeah. Knowing that they can't confront them directly in the broad daylight because of the past experiences since they are presumed to be armed. So they choose to come when they are at their most vulnerable state. Right. That is during the early morning prayers. Now, the disturbing factor is, as the reports were going on, another attack is being carried out at another area. The way the security system works is not the way people look at it, like for example, from the Hollywood position. Right. When you talk of security, many people think of the Hollywood thing they see, special operation groups, special forces, doing dramatic, theatrical behavior, things. It's not like that in reality. It's more difficult, it's more complicated. Agreed, there are shortcomings now. 200-300 people on a bike cannot move without, being detected or without being seen. Let's just narrow it to 50 people on a motorbike. Which in itself is a lot. They can't just move around, either day or night, and nobody will see them. But they have succeeded in creating putting the system in a panic mode, where people are even afraid to say what they see or to report what they see. The first thing to ask there is, what is the incentive? Because most of these things are driven by two things. Incentive on one hand, fear on the other hand. Incentive, when they report to the criminal elements, what incentive do they get? One, they get protection. Two, maybe monetary incentive. When they report to the security, what incentive do they get? They have a civic responsibility as law-abiding citizens to report willingly to the security, not expecting anything in return but protection, which is the basic constitutional right of lives and properties. But you will find out that within the local community setting, the security structure there is different from what you have in Abuja or at the national level. The divisional police officer, the OC of the state services, the civil defense commander, the immigrations, the customs, who have local government offices that extend down to the ward levels. In some places, some of them were found complacent of in this issue. Some ward heads, some royalties, royal fathers, and some political leaders have been found complacent of being part of the process. So the chain at that level becomes more difficult for the locals because they don't know whom they are dealing with at the government angle. A lot of them have found themselves in a precarious situation where you report an issue today, and tomorrow you get visited by these people and they single you out and tell you exactly what you have said. ó náà lẹ́sìn gbọ́ yẹn wọ́n ní oríṣiríṣi àtáàkì lọ́tún lọ́sì láti ìgbà tán ti mú àwọn olórí wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn èèyàn ò fẹ́ jẹ́wọ́ wọn ò fẹ́ gbé síjọba lẹ́yìn nítorí wípé wọ́n bá ṣòfófó fún ìjọba àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n láwọn náà máa ń forí ko wọ́n ní kì í ṣe nǹkan tó ṣe faradà wọ́n nígbà tí wọ́n bá sì ṣòfófó tí àwọn tí wọ́n ṣòfófó wọn tán bá padà wá sọ fún wọn wípé wò ó ń ta gbọ́ rè ẹ gbọ́ sírú ẹni bẹ́ẹ̀ ó padà lọ ṣòfófó fún ìjọba. Alákọ̀ọ́kọ́ náà ṣé ẹni tí ẹ lọ ṣòfófó torí rẹ̀ pé ó ń pa yín ńgbà tán mú só yẹ kó padà bọ́ ọ̀tá só yẹ kó bọ́ lọ́wọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ńgbà tó wá bọ́ tán só yẹ kó mọ̀ nípa òfófó rẹ̀ tán ṣe òfófó ìgbẹ́gba ibi ọpẹ́ ló mọ wọ́n ní díẹ̀ wọ́n ní àwọn ò ní ran ìjọba lọ́wọ́ àwọn ò sì ní ran àwọn agbófinró lọ́wọ́ ṣùgbọ́n síbẹ̀ náà ńkọ́ wọ́n ràn wọ́n lọ́wọ́ sí àwọn yẹn wọn sọ̀rọ̀ bí agbọ́n. Ẹ wàá rí wípé ìyá méjì ń jókòó gbẹ̀ báyìí ìyá méjì ń jókòó gbẹ̀ bọ́n sòótọ́ bọ́n sọ òfófó fún àwọn agbófinró wàhálà bọ́n sọ náà ìjẹgbọ̀n ibi tán ti lọ kírun àsùbá láàárọ̀ wọ́n ti kó gbogbo nǹkan ọwọ́ wọn lẹ̀ wọ́n ní fìjìláńtẹ́ wọ́n pọ̀ nù wọn o wọ́n kó gbogbo nǹkan ọwọ́ wọn lẹ̀ nǹkan ogun tán lè fi dojúkọ wọn àwọn yẹn ti sọ wọn gbùm
ó ti wọ 32 báyìí àwọn èèyàn tó kú. ó lè káàbọ̀ padà ẹja kó omi ọ̀hún sún láyé gbà sún sá láyé ẹja sún síwájú ẹja lọ sí Anambra. ẹ kọ́kọ́ bá ń tẹ́tí Sòlúdò sí níbi tó ti ń sọ̀rọ̀ nípa ẹni tí olóṣèlú tó bá dé ọ̀dọ̀ èèyàn ọmọ Nàìjíríà tó bá sọ wípé táàmù kan lòún fẹ́ ṣe ó ní ẹjúwe àrò fún ní Yaba left apá òsì wípé ẹ sì pè lóko kán lè tètè dámọ̀ tó bá dọ̀hún tó bá wúri káàdì ẹ fi àṣìwèrè sí ẹ̀yìn orúkọ rẹ̀ ẹ bá ń kọ́kọ́ tẹ̀ sí ká tó wá lọ sọ́dọ̀ àwọn Agúnlẹ̀ chamber ẹgbẹ́ vigilante náà ló dá wọn lẹ̀ tán ṣe àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ àgùnbánirọ̀ báṣubàṣu tán já wọn sí o. I hope that this isn't because I thought you invited me to discuss something more substantive. I didn't think. We'll discuss everything concerning your government. Please, just let me, because I also can tell you no comment on this, and then go to the next question. But let me respond to that. You see, I said that in the context of the debate going on in my state, in a context where you have established a process of zoning, and somebody wants to cut short that particular zoning or to, if you like, torpedo that. They come with this sweetener. Oh, if you give me this and then I will only spend this. They know they were being disingenuous. They came with that argument in 2017 when my predecessor was running for a second term. They came here and telling Anambra people, oh, some people promising us, including some people on the terrain today. Anambra people were quick to see through the disingenuity of that kind of promise. And of course voted massively for that we won 21 over 21 local governments in that election. Nobody bought that crap, as it were. And now again we are in for another election, and some people are again emerging in the same state. I am from the south, and the north just finished, handed over to the south, and the south will serve its term, and then it will go to central. And now some people from the south senatorial zone are showing up, because they realize that it does just that. Because they say, oh, don't worry, if you vote for me, so they are swimming against the tide. Oh, that if you vote for me, I will spend only one term. I will spend only one term. Meanwhile, you see the manifesto that they are rolling out. You realize that even if they were to spend even 20 years, they wouldn't even scratch it. I mean, it's just, I don't know how to describe it. So you're just taking the people to be, you're just playing on the people's intelligence. You just think, sorry, if anybody saying that, it's either it's just being deliberately deceitful, okay, or there might be something not working right upstairs to take the entire, not to see through the lie, not to see through the deception. Then the person must have a mental issue. Ọ̀nà lẹ ti gbọ́ o nípa tòṣèlú yẹn kò wá rójú ráàyè kó mójútó ọ̀rọ̀ ẹgbẹ́ tó dálẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti bá tojú bọ̀ ọ́, wọ́n ti bá tọwọ́ bọ̀ ọ́. Bẹ́ẹ̀ náà ni kùrùkẹrẹ ń wà wípé wọ́n fẹ́ faṣọ bò ó mọ́lẹ̀. Ẹni tó sọ̀rọ̀ lánàá tá a gbé wá lórí ọ̀rọ̀ yẹn tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tó sáà ń dọ́gbọ́n kò tí lọ tó ń gbè sí àwọn kìíní yẹn lẹ́yìn, àwọn Agúnlẹ̀ chamber yẹn lẹ́yìn, pé wọ́n lẹ́tọ̀ọ́ láti jáwọ́ bì kan, ṣùgbọ́n human error ní tán ṣe. Ó tún ti wá jáde o, ó ní òbí àwọn ọmọ àgùnbánirọ̀ yẹn sọ wípé àwọn ò fẹ́ ṣẹjọ́ kàn mọ́ gbé síta. Mo ní ṣùgbọ́n àwọn ọlọ́pàá láwọn ò ní gbà. Kí wá sọ ọlọ́pàá nìkan, àwọn àmì mọ̀lámì, àwọn NBA àjọ agbẹjọ́rò àtàdájọ́ wọn láwọn náà ò ní fọwọ́ sí. Àwọn ò ní gbà pé ó ti ń pọ̀ jù. Lẹ fẹ́ gbófinró, ẹ fẹ́ ṣàtúnṣe, ìhòòhò lẹ́ ń lọ ń jáwọn èèyàn sí. Àwọn ìyá àwọn abiyamọ náà ti wá ń ṣépè fún wọn pé ó gbọ́ àwọn tó bá tún jẹ́ ọmọ àwọn sí òò yóò rìn òò tí ó fi jáde láyé ni. Mo ló ti ẹ̀dá abẹ́ àṣẹ́gun kò yí padà. Jésù Olúwa wa. Ẹja kọ́ gbọ́rọ̀ lẹ́nu agbèfọ́ba Sòlúdò tó ń sọ wípé ìyá àgùnbánirọ̀ kọ́pà yẹn ní àwọn ò fẹ́ ṣẹjọ́. Bá a bá wá kúrò lọ́dọ̀ tiẹ̀ ká wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà kan bí tó ti tú ògbó àṣírí, torí àwọn kọ́pà yẹn tú àṣírí fún wípé wọ́n láwọn ó pa àwọn ó sì fi ìbálòpọ̀ tẹ́ àwọn lọ́rùn ní tipátipá tí kúkú kàn tó pa wọ́n. Ní Nàìjíríà ní vigilante tán tún dẹ́rù báwọn aráàlú. Ẹ̀rọ tẹ̀sílẹ̀ abẹ́ra àròjọ musolókun à ń padà bọ̀ àní pẹ́. There is nothing, I repeat, there is nothing like a scapegoat. We are not shading anybody. We are not hiding anybody. Everybody wants our members, our personnel, our operatives to operate, to function in line with the tenets of the law.
There is a law, there's the Homeland Security law, there's the laws of the Federal Republic of Nigeria, there's these rules of engagement, and there's our code of conduct. So any operative, I repeat, that goes against any of these things will be severely dealt with in line with the law. Part of taking responsibility, we want to use this medium to, again, apologize to those coppers, to those ladies and members of their families and the general public for that dastardly act. And as I said earlier, we have been able, on the 24th, not even after that, the 24th of July, because I keep emphasizing this thing happened in July. It's not something that happened after election, as some people are trying to insinuate. Some people are trying to, but we're not going into that. On the 24th, we've been able to meet all their demands. Okay? And I want to assure you that if they have any further demand, we are willing and prepared to meet to their demands. So upon that report, we immediately, on that same day, we arrested the operatives, because that act was totally outside the purview of our mandate, and the act itself is condemnable. So we arrested them on the 23rd of July 2025, and here are they. Then on the same 23rd of July, we got in touch with the coppers, especially the two of them. That one of them is now in the online trading video online. So we got in touch with them that same 23rd. Then took them to the hospital for medication, and we paid the hospital bills. On the 24th, and we told the coppers, first and foremost, we obtained statements from the suspects, and equally obtained statements from the coppers. And we told the coppers the next step we were to take, which was to hand them over to police for investigation. However, the coppers, especially this particular one on the video that is trending, with her parents, somebody who called and said he was the father, pleaded with us that for the sensitive nature of that video, that they wouldn't want the matter, they wouldn't want us to hand them over to police for prosecution. And in their own word, that it will go a long way to be against the lady in question, because, as I said, because of the sensitive nature of it. And because there is nowhere, according to them, we can proceed to court to prosecute these people without the evidence. And they wouldn't want the video trending. In fact, they went ahead to plead that any person with the video should delete it. Coming from them, we agreed to that. And there and then, they listed out some of the things they claimed were damaged, including laptop, phones, and other things. And we paid. We paid for all those things, agreed with them, all of us. I asked them over and over again that the proper thing for us to do is for us to hand them over to the police for further investigation and prosecution. But they, the coppers and their family members, vehemently opposed to that. sẹ́yìn ń gbọ́ gbogbo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tán ṣàfẹ́ mọ́ gbà wípé ẹni tó lẹ́jọ́ tó bá ti lóun ò ṣẹjọ́ wípé wọ́n lè gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. ọ̀nà wo náà fẹ́ mọ́ fi fìyà jẹ àwọn kírímínà Nàìjíríà, nígbà tó jẹ́ pé àwọn kírímínà ti lọ ọdún mọ̀ọ́rùmọ̀ wípé wọ́n bá sọ̀rọ̀ àwọn ó pa wọ́n. ẹ̀rù sì ń bà wọ́n yẹn, tó tí wọ́n ti mọ ìdájọ́ Nàìjíríà, wọ́n ti mọ justice system Nàìjíríà. ẹ̀rù ń bà wọ́n pé kàn mọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. ṣùgbọ́n lọ́ọ̀yà wọn náà mẹ́fà ní lọ́ọ̀yà àwọn jẹ́ ká mọ̀ wípé irọ́ ni ẹni ń pa, ẹni tó fi so lórí agúnlẹ̀ṣẹ̀ báyìí ó ní irọ́ náà ń pa. ó ní gbogbo wọn tó sì sọ̀rọ̀ ó ní irọ́ ni. ó ní àwọn tóun represent tó jẹ́ àwọn àgùnbánirọ̀, ó ní wọ́n sọ̀rọ̀ fún òun, ó ní ọ̀rọ̀ òun ò yàtọ̀ síra wọn, ó ní ìṣẹ̀lẹ̀ kan náà ló ṣẹlẹ̀ sí wọn, ó ní wọ́n sì ní video evidence. As rightly noted, I had the privilege to listen and watch the interview from you had with the special advisor to the governor on community security matters, and of course the police PPR. It's quite unfortunate how they would twist the facts as it happened, the facts, and try to make them play this whole thing. But as you said, the lady in question, and not just the lady, they all 6 of the coppers, I represent them, and the story is consistent, and they have video evidence to that effect. On that very day, they were in their lodge, charging their devices, and 2 of them were teachers marking scripts and doing their school assignments. Where these men, suddenly they were banging on the door. And Jennifer in question was trying to open the door, and they just kicked the door in, kicked the door and bashed in, and it almost hit her face. And everybody was scared. These are very, very young people. They were scared. When these men in question were masked. Most of them were masked on mufti with guns. So you could imagine how scared these young kids were. And they were trying to inquire, who are you guys, please? Who are you? Why would you just barge into the door? And they said, who are you? All of you, come with us. And they were trying to inquire, who are you people? And they wouldn't identify themselves. They didn't give any identification. And they were just saying, come down, come with us, come to us. You're all thieves, you're all Yahoo people. What are you doing here? Come with us. And they were trying to identify themselves that we are not Yahoo people. Well, we don't know what you're talking about. We are coppers.
They brought their ID cards. They were even showing them, because of course it was their room, and they were showing them their uniform and documents, a lot of those things. I said, it's not possible we just make up these things. We are usually coppers, and this is a coppers lodge. They wouldn't get anything, they wouldn't get any of it, and they're trying to push them. And of course, at the end of the day, when they're trying to drag them downstairs, one of the, especially Jennifer said, this was why they actually pounced on them, you know. As she said, she insisted that if you must take us, they had to seize their gadgets. You know, and that was like a raid. They took their gadgets, their phones, and all of those things. And Jennifer was insisting that, please, if you must take us anywhere, would you allow us to call our LGI? Because we don't know who you are. We're not sure. We're not sure who you really are, and we don't know where you're taking us to. Can you please extend us the courtesy to call our LGI? She said, I will not leave here until you let me call my LGI. And they started with listening up. And of course, one of them met one of the guys and said, well, this now you do this kind of things, even though you are coppers, now you try to say you can settle. It's not like that. People just rule peace. You know, that kind of, those kind of language, it means to extort them. But they would not have any of that. And they said, okay, please, let us call our agent. We're coppers, we don't have money. We don't have money. So let us call our agent. I'm sure this whole thing will be resolved if it's money or something you're looking for. But Jennifer kept insisting that we will not leave here. I personally will not leave here until you allow me call my LGI. And that's when they started pouncing on her. And they made comments, derogatory comments that, who are you to speak? You're even a girl. Some officials have spoken in Igbo language. You're even a lady to who gives you the right to speak to us and to speak to us. And they started beating her. And so she said, okay, please, let me change it to something appropriate. Let me put on pants. Let me put on pants, trousers. What I'm putting on is not too nice. I don't even know where I'm going to. And they said, oh, that thing you're trying to cover, we will see today. We will molest you, we will beat you up. sẹ́yìn náà ti gbọ́ tọrọ mo gbà lẹ́nu rẹ̀ nítorí gbogbo ohun tó ń sọ lóyìnbó bẹ́ẹ̀ ohun tó sọ ń bẹ̀ náà ni wípé wọ́n halẹ̀ wọ́n ń dúnkokò lájà mọ́ wọn wípé n tó ń kó pamọ́ yẹn gan àwọn fẹ́ rí wọ́n wá já sí o pé àwọn ó sì fipá bá ọ lò àwọn ó fipá bá yín lò kì í ṣe èèyàn kan pé àwọn ó sì pa yín kò sẹ́ńtì ò rí wọn kò sẹ́ńtì ò rí yín àwọn ó bòyìn mọ́lẹ̀ alágbára làwọn wọ́n rán àwọn sẹ́ni gbogbo ọ̀rọ̀ wọn ló sọ nínú fídíò tán rí táwọn ọmọ ìríkọ̀dù nù lé o gbogbo ọ̀rọ̀ wọn pátápátá ló sọ ń bẹ̀ so kò sọ náà báyọ̀ fún wọn ẹ̀rí wà iṣẹ́ ìlú làwọn ń ṣe wọ́n ṣe wá ń ṣe iṣẹ́ ìlú rè ara àwọn fídíò táwọn ò ríre o tó wà nù ilé ó sì ní gbogbo ẹ̀kọ́ làwọn ò fi hàn ẹ̀rí ni mo ló ti dà bẹ́ẹ̀ ṣé ẹ ti wá rí ní tá à ń sọ nípa impunity wípé tó yẹ ká kẹ́nu bo ẹwọ́rú ti Akwa Ibom tó ṣẹlẹ̀ ká kẹ́nu bo ẹni tó ṣe bí kàkà bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà wọ́n lọ sórí ẹ̀rọ ayélujára ọmọ yẹn ìkànnù àwọn agbẹnusọ Wike lérè òun náà bọ̀dá yẹn náà jáde ó ní n tí ò mọ̀ bò kò bò díẹ̀ kò bò kíní pé àwọn tó lè bá já ṣé àwọn ọ̀pọ̀ yẹn kàn mú bọ̀dá yẹn àwọn tó lè tú sí o wọ́n ti bá tú sí o ara impunity irú àwọn olórí yín Nàìjíríà nìyẹn o kí agbẹnusọ mínísítà kó mọ̀ sọ yẹn kó mọ̀ gbèsè kíní lẹ́yìn ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ ní Akwa Ibom ọ̀tọ̀ ní ọmọ tí ń ṣe fàájì lórí ẹ̀rọ ayélujára rẹ̀ lórí handle ẹ̀ bẹ́ẹ̀ bá bá wí lórí yẹn ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ bá bá wí kó sì orin òhò wọnú aeroplane ẹ fi ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ilé Akwa Ibom tó ṣẹlẹ̀ ẹ fi sẹ́gbẹ́ kan ẹ mọ̀ dàpọ̀ mọ́ torí orí ẹ̀rọ ayélujára rẹ̀ tó ti ń jó ìbá bọ́ra sí òwò wàhálà àti ẹ̀nu kó bọ́ra sí òwò wọnú plane bẹ́ẹ̀ bá wá fìyẹn ṣe tẹ́ ẹ da lórúkọ pọ̀ mọ́ sàpàtà àwọn tó ṣiṣẹ́ ibi tán já sí òun yẹn wọ́n ti mú jẹ nìyẹn n tán pè ní impunity nìyẹn nígbà tán bá rí i pé wọ́n mú iṣẹ́ bí jẹ wọ́n á tún ṣe mí lọ́jọ́ mi ìmí náà ṣe yìí o sákàtà ààbò mi táwọn eléyìí náà bá tún mú jẹ báyìí ajẹ́kókó máa gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ nù Nàìjíríà pé ihò ni wọ́n ń já àwọn ọmọbìnrin sí. ẹ wo ẹ má bínú mo ti lápẹ̀ díẹ̀ ń bẹ́ ẹja wa lọ sí ọ̀dọ̀ àjọ agbẹjọ́rò àti adájọ́ NBA Nigerian Bar Association náà láwọn ò ní gbà àyà sì ló ń fọwọ́ sí mo sì mọ̀ pé ẹ̀yin abiyamọ orí ìkànnì yìí náà ò fọwọ́ sí àwọn bàbá ńkọ́ ẹ̀yin ò ní fọwọ́ sí ẹ mọ̀jẹ̀ àrí bàbá kankan tí ó tún ní kán rè mọ́ wo ẹ̀rọ ayélujára àwọn ọmọ ìbóyàn náà ń bọ́ra wọn sí o torí ń tán mọ́ fi ṣe excuse nìyẹn Nàìjíríà. Governor of Anambra, all Nigerians, an explanation. You are the chief security officer of that state. I saw a BBC pidgin a response by his special advisor on community affairs. Do you know that a thing like that can create a civil war if that person is not from that state? You don't treat a human being like that. Just as I mentioned earlier, the eggshell rule in law says you take a victim as you find him. The way and manner she was attacked, it was a case of attempted claim to be security personnel. This incident took place in July. But I can assure you that nothing has been done to disband that security outfits. And even it brings to question the need to regulate the activities of vigilante groups in Nigeria. But I think if it is state established, it is the duty of the state to also regulate, profile, and train the security outfits. When you see things like this, it brings out the danger, the mischief behind state police.
Because the federal police we are managing, we've had the EdSARS protests and what have you. So now allow people who are not properly trained to manage security in itself is a threat to security. Ó lágbọ́n yẹn o láti inú oṣù keje ló ti ṣẹlẹ̀ o wọ́n rí nǹkan kan ṣe sí wọ́n lé wọ́n gbà náà wọ́n ṣe nǹkan kan wọ́n náà ti sanwó wọ́n ní kàn kó dá méjì sí wa ṣùgbọ́n wọ́n ní rọ́ ni bẹ́ẹ̀ sanwó ẹ gbowó yín padà ẹ lọ ilé ẹjọ́ àtàwọn ọ̀gá wọn náà ẹ wá wo gómìnà wọn ó ń sáré kiri politics ní lé kiri tí Peter Obi ní lé kiri kò mójútó ìlú rẹ̀. Who may never break their silence. This is the time for them to come out. Because for me, enough is enough. We have for far too long, as a people, bearing this impunity. We need public education, enlightenment, accountability is key. There is low prosecution. Because I listened and I watched personally on TV, one of the essays to the governor in Anambra, just yesterday saying, oh, we know where they are, they've been cautioned, we can get them when we want. So nothing happened. Somebody did things like what they did and they were just, going about their business as normal. It's just because this video surfaced that they are being held to account. Yeah. So it shouldn't be so. We should never normalize this type of behavior. It's abhorrent and it's zero tolerance for this gender-based violence, for this type of torture. We have laws and extant laws must be implemented. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá lọ tààràtààrà sí Ìbàdàn àbí ká mọ́ ti lọ Ìbàdàn ká sọ di inú oṣù kọkànlá torí ọjọ́ náà dá sí convention tí ó ń dẹ́rù bà Wike báyìí ìyẹn PDP convention àwọn náà sì gbà wípé ilé àwọn ti tú nǹkan ṣe àwọn ṣùgbọ́n torí ẹ̀ làwọn ṣe fẹ́ gbé ìgbésẹ̀ wípé káwọn tún nǹkan ṣe pé gbogbo eléyìí tí wọ́n fojú àná wo àwọn pé ẹ ń bá fojú àná wò kú ẹgbẹ́ PDP ẹ bọ́ra ó bọ́lá sọ wípé àwọn àṣì ìrógolo 2027 mo ní ṣe lóòótọ́ wọ́n nítorí ẹ̀ náà ṣe múlé ti Mákindé nìbàdàn wípé àwọn mọ̀ wípé ọ̀rẹ́ Wike ní tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn mọ̀ pé àárín wọn ti dàrú ṣùgbọ́n Wike fẹ́ máa lo àwọn tó nínú ẹgbẹ́ PDP ó fẹ́ máa fi fa wọn wálẹ̀ wọ́n ní a máa fojú Wike gbolẹ̀ wọ́n ní a máa fojú Wike winá tí kò bá dẹ̀yìn lẹ́yìn bó ṣe ń ba ẹgbẹ́ wa jẹ́ tó ń fa ẹgbẹ́ wa sílẹ̀ àti gbogbo ìgbésẹ̀ òdì tó ń gbé lòdì sí convention tí a ti dájọ́ sí already nínú oṣù kọkànlá eléyìí ní ìkìlọ̀ tó lágbára tí ẹgbẹ́ PDP fi ránṣẹ́ sí mínísítà Wike bẹ́ẹ̀ náà ni wọ́n fohùn ránṣẹ́ sí ọ̀gá rẹ̀ pé kò já ń wọ́n ní gidigidi pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà àwọn sì fílẹ̀ àwọn ń wòran ọmọ ẹgbẹ́ àwọn ni kò yẹ káwọn gbà ṣùgbọ́n ó tún ti wá ń ṣiṣẹ́ lòdì sí ẹgbẹ́ àwọn Ìbàdàn ni àwọn fìpàdé sí o àwọn ó fà àdírẹ́sì lé àwọn ò ní kẹ́ mọ́ máa àdírẹ́sì pé tán bá bí pọ́nrí pọ́n gbá rẹ̀ dá kó wá da mítìn àwọn rú wípé àwọn dúró dè Ṣèyí Mákindé làwọn ò rán sí torí ọmọ náà là ń rán sí náà wọ́n ní Ṣèyí Mákindé is the Jagaba is the Olódòdẹ of Ọ̀yọ́ State oníkálukú ló ní jurisdiction mo ní sọ ti dọ́dọ̀ the Jagaban of the whole Nigeria láti lọ gba blessing wọ́n ní ẹni tí tírélà ti gba àárín òun àti Wike kọjá Ṣèyí Mákindé ò sì ràn Wike PDP National Publicity Secretary Debo Ológun Àgbà in an interview nínú ìfọ̀rọ̀wérọ̀ ló ti jẹ́ kí àwọn journalists àwọn oníròyìn mọ̀ wípé decisive action ní party máa gbé lábẹ́ òfin constitution tó ń gáìdì àwọn fún ẹnikẹ́ni lòdì sí ẹnikẹ́ni tó bá undermine àwọn páwọn ò ní fi ojú bọ̀rọ̀ àwọn ò ní fi mú ọ̀rọ̀ yìí àwọn ò ní fi ọ̀rọ̀ yìí àwọn ò ní fi ṣeré lọ́tẹ̀ àwọn tí ń wo Wike ń ràn tipẹ́ ṣùgbọ́n tí gàlégàlé rẹ̀ tó bá ṣeré gélé dé ọ̀dọ̀ àwọn lọ́tẹ̀ yìí wípé yóò dàbí ọ̀rọ̀ Adé tó gun kẹ̀kẹ́ tó rè kọlu ẹlẹ́yin ni o Adé kọlu gbá ẹlẹ́yin sì fọ́ ẹ lọ pé mọ̀mísí Adé wá kó àsan ò gbèsè ẹyin bàdé ò bá rò san Adémọ̀jìyà ìyá òde kì í sómi ọbẹ̀ bàbá orí pọ̀rọ̀ fi ìyá òde kì í sómi ọbẹ̀ bàbá mọ̀jà jìyà òwúrà orin kọ́lá wa kọ́ bọ̀dà pàṣọ akàntún yà ń bẹ̀ ni. ṣùgbọ́n èmi ò lérò wípé Wike gan ráyè ti convention nítorí ìròyìn kan tí Sahara Reporters gbé jáde níbi tó ti ń fẹ̀sùn kan allegedly ni ó wọ́n ní ìyàwó Wike mo ní sọ ti gbàgbé pé adájọ́ ni ìyàwó Wike ni wọ́n ní wọ́n náà fẹ̀sùn kàn pé ó ra ilé $2 million property name of his wife èmi ò ní dárúkọ ìyàwó rẹ̀ torí kò sójú mi àti ìyàwó àtàwọn ọmọ rẹ̀ mo ní ṣe bí Nàìjíríà wọ́n ti ń fẹ̀sùn kàn wọ́n wípé ilé Àbújá àwọn lẹ̀tàn gbà lọ́wọ́ àwọn èèyàn wọ́n nílùú èbó ní Florida gangan èmi ò sì wá mú àdírẹ́sì wẹ̀mbà ní àwọn èèyàn mi tó wà níbí ní Florida kàn bá wa lọ́ọ̀bẹ̀ kán lè bá wa ṣe
ó ní bẹ́ẹ̀ yẹn ṣe mọ ẹni tó bá nílé ní ìlú èbó náà kì í sáà sí nǹkan tó ń fi pamọ́ ká mọ̀ bóyá lóòótọ́ ni àbírọ́ ṣùgbọ́n mo jẹ́rìí Sahara Reporters wọ́n ní the resident wọ́n ti fún aládírẹ́sì gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Florida ẹ bá yẹbẹ̀ wo wọ́n ní at 113 Spring Creek àbíká kọ́ ni 113 Spring Creek Lane Winter Springs ní Florida 32708 two-story mansion built in 1997 lórí 4,000 square meter lot. It features multiple bedrooms, a garage and 2 dedicated space. Ẹ jọ̀ọ́ ẹ bá wa yẹ̀ wò ẹ jẹ́ alábọ̀ ilé ìgbà o. Ó dẹ̀ jẹ́ àpò mẹ́wọ̀n ẹ jẹ́ wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹ jẹ́ adéjáàjì níbi tí àwọn ológun tá a fi hàn yín lọ́jọ́ sí tán ti ń wọlé àwọn aráàlú ní Kaduna tán fi pariwo sókè àwọn NBA ti wá bá wọn tójú bọ̀ wọ́n láwọn ò ní gbà kan yan àwọn èèyàn jẹ wọ́n ní lọ́jọ́ sí táwọn fọ́nrán wọn wọ́n láwọn gbọ́ lẹ́nu ọ̀gá ológun tó sọ̀rọ̀ tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn tó tún mú àwọn èèyàn káàkiri wípé ilé ẹjọ́ ti dájọ́ pé wọ́n gbọ́dọ̀ extend kọjá bíi pé àwọn gangan làwọn wà nílé ẹjọ́ pé final judgment sì wà lọ́wọ́ àwọn tí ilé ẹjọ́ sọ pé kí ọ̀gá ológun jáde kó wá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ pé wọ́n ń fi ojú àwọn aráàlú gbolẹ̀ ni pé àwọn kọ́ ni ẹjọ́ gbé mo ní ṣe lóòótọ́ tá a sì ti ń bìlífù wọn ó dá ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọmọ ẹgbẹ́ NBA wọn gànù sí máìkì wọn làwọn ò ní gbà kan yan àwọn aráàlú ìjẹ. The life of judges are not only inhuman and unconstitutional, but also to a present assault on the judiciary and the rule of law. The High Court of Kaduna State had, in multiple rulings, 2018, 2019, and 2021, ordered all parties to maintain the status quo ante bellum. The commander's deliberate disobedience of these injunctions constitute contempt of court and dangerous affront of constitutional democracy. From governments, civil society, and the international community. The Supreme Court emphatically held in the military governor of Lagos State against Ojukwu in 1986, no government, authority, military or civilian, is above the law, and no party may resort to self-help in defiance of valid court orders. The NBA Kaduna branch therefore asks for the following. 1. Strongly condemns the illegal demolitions, arbitrary arrests, and contemptuous or disobedience of court orders by the commander of ICC judge. They meet me in the birthday party. They arrest us. They start beating us, just enter a fight. Make I see your wounds, turn your back. Àwọn alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ ó dàbí ọkùnrin tí ń na obìnrin ni ẹranko nírú wọn ó dàbí àmì tí ń na civilian wọ́n ní kẹ́ ẹ kó kúrò ńbẹ̀ tí ìjọba látẹnu ilé ẹjọ́ sì sọ wípé ẹjọ́ sì wà nílé ẹjọ́ ẹ sì ń fi ọwọ́ agbára torí pé ẹjọ́ lógun ẹ sì fi ń ní àwọn ọmọ Nàìjíríà lára Ọlọ́run ní í lára mo sì gbá ọ̀rọ̀ bọ̀dà Fárótìmí gbọ́ ní délé pé kì í ṣe corruption ní da Nàìjíríà láàmú impunity ni. Ó rẹ káàbọ̀ padà ẹ̀jẹ̀ wá tara ṣàṣàkà dé ọ̀dọ̀ arákùnrin tí ń sọ̀rọ̀ sáàrẹ Tinubu pé kí ló ń ṣe ààrẹ Tinubu só lérò pé ààrẹ orílẹ̀-èdè Odùduwà Republic lòún jẹ́ ni kí ló dé tó ń wùwà ńgbàtí mo ní ẹ̀ẹ́fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ sí Yorùbá ó ní ṣé òye ààrẹ Tinubu ò gbé wípé ààrẹ odidi Nàìjíríà náà wọ́n jẹ́ ni kì í ṣe ààrẹ ilẹ̀ Yorùbá kì í ṣe ààrẹ ọ̀nà kakanfò wípé bẹ́ẹ̀ náà làwọn tó yí ààrẹ Tinubu ká pé ta ló gún yẹn fún wọn tó ní tọbẹ̀ òṣòro pé olódòdó wá ń wọ agbádá kiri wọ́n ń ṣe bíi pé ààrẹ Yorùbá nìkan náà jẹ́ pé Nàìjíríà tóbi pé Ìgbò wà ń bẹ̀ Yorùbá wà ń bẹ̀ Haúsá wà ń bẹ̀ ó fẹ́ gbẹnulé fún mo ní kí fùfú kó di ẹnu rẹ kí ló fẹ́ pè àwọn aláìní kan ṣe àwọn akíndanidání àwọn gbẹ̀wùdání àwọn ẹranko wọ́n sì inú ran Nàìjíríà ó ní nídìí èyí òun bẹ́ sọ̀rọ̀ sáàrẹ Tinubu ní fúnra rẹ̀ á ga ẹnu rẹ̀ sí máìkì ó fẹ̀nu ara rẹ̀ sọ Babacha náà sọ tiẹ̀ lọ́jọ́ sí tó ní Bọ́lá is full of himself ìwọ náà ti jáde ìwọ náà ti sọ kò bá kún bí ọ̀rẹ́ mọ́ sọ̀rọ̀ sáàrẹ ṣùgbọ́n olódòdó ó fi ojú yín hàn mọ̀ bó dààmú ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jábọ̀ lẹ́nu ẹ̀. Look at the appointment of this government in central bank, insecurity, and everything. What crazy! Even those from the southwest of the country are complaining. What is happening to him? Has he forgotten that he's the president of the Federal Republic of Nigeria? Not of Oduduwa Republic? Okay, what does he get? Well, officially, there is no Oduduwa Republic, right? No. There is no. Well, I mean, people talk about it in euphemism, for the kind of, thing. But I mean, can't people around him tell him that is wrong? When Buhari started something like that, we came to the television, we told him, we spoke to him, we sent emissaries to him. But this is far worse than we have seen throughout the history of this country. Now, once you do this kind of thing, other people don't trust you.
And then they will say, okay, what kind of person he is, right? This is one. When you took these trillions, when health sector is suffering, education is suffering, you are building a coastal road, in a company without due process, and people complain, and you did nothing. I can go on 1, 2, 3, 4, 5, so many things that this government has done to lose trust and the confidence the citizens, can have on, in their government. So. òun náà lẹ́sìn gbọ́n lẹ́nu bàbá yìí bí ṣe ń sọ̀rọ̀ sí ààrẹ olódòdó náà ní fi ọwọ́ sórí bí ìgbà tó ń bá ní èèyàn bọ́mọ wípé sí orí rẹ̀ ò pé ni. ṣùgbọ́n wọn náà ti lose trust nínú ìṣèjọba ààrẹ Tinubu nítorí pé gbogbo ìgbésẹ̀ tán ń gbé kó wà transparent. Wọ́n ní coastline ìyẹn coast road tó ń ṣe láti Nàìjíríà yìí ṣe coast stone o kẹ́ ẹ mọ́ ti rò pé bóyá ice cream là ń sọ láti Nàìjíríà sí Calabar mò ń ṣe ẹ̀yẹ ni mo mọ̀ pé ẹ mọ̀. Wọ́n ní àwọn ọmọ bọ́ ṣe arrive sí ẹni tán gbéṣẹ́ fún àwọn ọmọ bí wọ́n ṣe negotiation bó o ládùúrò owó yẹn ṣe jẹ́ mo ní ṣe bí wọ́n sọ per kìlómítà rẹ̀ fún mi àwọn ṣe nǹkan àwọn Haúsá láwọn trust ààrẹ olódòdó ẹ̀ mọ́ wọ́n ní àwọn Yorùbá ní ó sì forí ko torí ó ń padà bọ̀ wá kan Yorùbá mo ní Ọlọ́run ò ní jẹ́ kì í ṣe lórílẹ̀‐èdè yẹn mọ́ ní orílẹ̀‐èdè tiwantiwa láti ní ó ti mọ̀ kàn wá. Ó dá ẹjẹ́ pò mẹ́jẹ́ wá sáré dénú studio lọ́dọ̀ Rufai níbi tó ti sọ̀rọ̀ sí ààrẹ Tinubu ṣùgbọ́n orí ọmọọṣẹ́ wọn ló ti bẹ̀rẹ̀ orí Wike ó sọ kò bá kùn bí ọ̀rọ̀ sí Wike ó gbó ìgbésẹ̀ tán ń gbé fún ìgbáradì ìdákọ́ńkọ́ tí wọ́n ń ṣe fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Rivers lọ́nà àìtọ́ ó ní aberration ni mo ní Rufai wá ṣe ìbò ẹ bá ń tẹ̀sí dáadáa ká gbé ìbò lẹ́nu Rufai. Minister of FCT, yes, Okay. Wike. Let me start with Wike and Rivers. I think when the story of democracy will be written in this country many years to come, we'll ask questions about what the court did. Today, my challenge is to the Supreme Court of Nigeria. Many PDP governors filed a case against the state of emergency and the sole administrator. Why have the Supreme Court not heard that case? Or do they want to delay it till the end of the expiration of the 6-month state of emergency? Because it looks like that. Since that case has been filed, the Supreme Court have not heard that case. Because if the Supreme Court does not hear a case like that, we will not be able to determine if the aberration of the state of emergency was right. And you know what the ground it will breed? It will breed the ground for other presidents to also use that state of emergency clause to settle political scores. And that's how Nigeria starts to disintegrate in terms of morals and everything. And I might be wrong, but I'm going to give a challenge this morning that I do not think the Supreme Court will hear that case. You might prove me wrong. If they hear that case, it will be a miracle. I will come on the air and celebrate the Supreme Court. But my gut instinct tells me otherwise. Because that's what is the bane of the development of Rivers State as it is today. The fact that the court has not determined the illegality of that aberration. So everybody hides under that. And it's not the first time. The last time that the president did a state of emergency in Nigeria and the case was taken to court, the court also waited to a point where it was overtaken by events. Yeah. So when we will write about democracy, the role the courts played will also matter. Absolutely. So please, I'd like to challenge the Supreme Court today. Save democracy. Hear that case that has been brought forward by people and some governors as regards the state of emergency in Rivers State. Hear that case to save democracy from anything remaining in this country. Supreme Court, hear that case, please. Going back to the aberration going on, the Rivers State electoral laws are clear that you must give a 90 days threshold as we speak. No 90 days threshold was given. They have just gone ahead with this determination of the date of an election under a sole administrator. In fact, I'm going to read some of the demands that were put forward by some elders in Rivers State, where they said there's currently no legally constituted state electoral RASEC as mandated by section 235 and 12 of the Rivers State Independent Electoral Law. They talked about the 90-day notice. So I am not surprised that Yisom Wike will say they should ignore. Because, let's ask Yisom Wike a question. Did he ignore the first local government elections held by Fubara that was not in his favor? Yeah. No. He went to court with his cohorts. Or people surrounding him and people associated with him went to court. And he upturned those elections. But today, when he favors him, and the reason why he's doing this is because he knows that the local government holds a haze in the grand political scheme of the states. You need a coalition of forces. And he knows that once these local government people are elected, which will probably be a lot of people that are pander to him,
then he'll be able to hold Fubara at the jugulars because he will have the State House of Assembly, he will have the local government architecture. So Fubara is just going to be a lame duck when he comes in. And that's why Wiki had the temerity on television to be telling us when the state of emergency will probably end soon. And these guys that they keep giving in the government, that the state of emergency was to save Fubara. No, don't pee on our back and tell us it's raining. The state of emergency was to tilt the equation in favor of Wiki. Because what it is he has gotten all he wanted. So this will be the last crown jewel. He already has the state of assembly. When they come back, when the state of emergency is lifted, then he will get the local government on top of it. So a man that has the local government state of, Fubara will not be able to fight back at his own political architecture. And that's what is playing out. But for the fact that this is aided by the president of this country shows the aberration. And the fact that the Supreme Court of this country, since that case has been taken to court, have not made a determination. Let's even know. And now it looks as though we are grinding to wait till the expiration of that term and we say, oh, it's been overtaken by events. You don't run a democracy that way. Ọ̀rẹ́ ilé táwọn fi káàdé gbogbo rẹ̀ lẹ́ẹ̀káàbọ̀ padà òun náà ni tí ìjọba Nàìjíríà tá gbọ́ wípé wọ́n wọ́gi lé wọ́n gbẹ́sẹ̀ lé wọ́n delete social media and àwọn ọmọ Nàìjíríà níbi tẹ́lómi ti ń jẹ tó ti ń mu tí ò fi dàjọba láàmú wọ́n pèsè iṣẹ́ fún àwọn ọmọ yìí ó wọ́n rán àwọn youth yìí ó ìwọ̀nba àwọn kan àwọn tó tún wá ń ṣe legitimate iṣẹ́ lórí YouTube àwọn tó tún wá ń ṣe legitimate iṣẹ́ lórí social media èmi ní Instagram èmi ní TikTok èmi ní Facebook wọ́n tún wá ní nínú wọn 13 million mo ní kí ló dé wọ́n ní wọ́n ń gbèrò info gànà wọ́n ń ṣe kinní kan wọ́n ń ṣe kinní kan ó dá ẹjẹ́ agbókúlẹ̀kúlẹ̀ rẹ̀ bá a bá dé ká mọ̀ dágbére lórí ètò lónìí. Federal government, which has closed down more than 13 million social media accounts for offensive content and violations of the Code of Practice. This development was announced in a joint code of practice by the Nigerian Communications Commission, the National Information Technology Development Agency, and the National Broadcasting Commission. Director of Corporate Commissions and Media Relations of NITDA, Hadiza Umar, mentioned that more than 420,000 contents were removed and re-uploaded following appeals by users. She explained that the submission of these reports mark a significant step towards fostering a safer and responsible digital environment for Nigerian users. NITDA also emphasized that building a safer digital space requires sustained collaboration and engagement among all key players. And then people will be wondering exactly what the code of practice is all about, because there's no certain one-size-fits-all, but they have a general overview or general, let's say maybe like a blanket or a code of conduct, which is protecting fundamental rights, combating online harms, ensure compliance with Nigerian laws, promote a sustainable digital economy, and then content moderation, user accountability, and what have you. In the situation that Nigeria is, you really have to be careful of what you allow for public consumption, especially when it comes to the mass media. And social media is, how do I call it? Citizens, journalists platforms where things are not confirmed and they are put right there. However, there are people that might sound right when they kick against a move like this by the federal government. I keep saying that for everything that comes up, there's always a right hand and a left hand. All right. In the internet, we have the dark web, for example, where a whole lot of things happen. In Nigeria, when you look at our social media, there was a time I was wondering if we're not creative anymore, if Nigerians are not creative anymore, because you just see girls that are half naked dancing, and I said, so why did you post it? Ọ̀nà lẹ́gbọ́n yẹn kò sí ẹni tí ò sí lórí social media nínú gbogbo wa wọ́n lè ṣe mọ́ ròyìn ẹ̀ fún wa ẹ̀rẹ̀ lómi náà lóòótọ́ ìgbèkúgbè tí ò ti mú ọpọlọ dání lẹ́lòmí ò gbé sórí kínní ẹlòmí pàápàá jùlọ àwọn tán náà ṣe kọ́mẹ́dì yẹn ẹ̀rí kọ́mẹ́dì míì báyìí kọ́mẹ́dì ọyàn kọ́mẹ́dì ọmú kọ́mẹ́dì pé ó tan obìnrin wọlé ó tilẹ̀kùn mọ́ ilé wa ń gbọ̀n bí ìgbà tán bára wọn sùn ó bá sùn dáadáa ilé wa ń gbọ̀n oríṣiríṣi kọ́ńtẹ́ǹtì tí ò mú ọpọlọ wá ṣùgbọ́n ṣé Nàìjíríà ní agbára láti yọ kọ́ńtẹ́ǹtì èèyàn Nàìjíríà ò ní agbára o ṣùgbọ́n agbára tán ní tí federal government ní tí wọ́n lè lò ó náà ni wípé àwọn tí wọ́n ní platforms yìí tán ní social media irú ẹni tó ní Facebook ẹni tó ní Instagram wọ́n lè pọn dandan fún wọn kàn ṣe òfin wípé eléyìí ò gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ sọ báyìí wọn ò gbọ́dọ̀ lo platform against the ethics àbí against the value ìlú wa mo ṣe ń gbọ́ wọn níbẹ̀ bá dé China ní ìsìn tó sì jẹ́ pé ọmọ China ló wà nídìí TikTok wọ́n ti ẹ̀gbọ́n mo gbọ́ pé wọ́n náà gan-an ní wọ́n ní kò sí gbogbo ìwòkúwò tán máa ń wò ní China tán máa ń gbé wá sórí TikTok yín tẹ́ ẹ̀ ń rí wò ní Amẹ́ríkà tẹ́ ẹ̀ ń rí wò ní Nàìjíríà táà náà rí wò ń bì wọ́n ní wọ́n gbà wọ́n láàyè kán push irú content yẹn ní China mo sì tún gbọ́
wọ́n lélẹ́yìí tí ìṣe tiwọn gan tó jẹ́ Google àbí YouTube wọ́n ní wọ́n yìí wò wọ́n lo Google wọ́n yìí wò ó Nàìjíríà nìkan náà ti ń da gbogbo ẹ̀ ságbádá yín mọ́tò tó kún bọ̀ tó ti fẹ́ pa yín kéke tán wọ́n ń gbé bọ̀ Nàìjíríà gbogbo nǹkan tí yóò wúlò ń lo òyìnbó wọ́n kó ń bọ̀ Nàìjíríà kọ́ńtẹ́ǹtì tí ò gbádùn tí ń bayé jẹ́ tí ò promote values Nàìjíríà náà ti ń hó náà ti ń mọ̀ kí wọ́n lè bá ẹ̀ ó ní àwọn kankan wọ́n lè limit nǹkan show fún yín ṣùgbọ́n àwọn èèyàn ní ìgbésẹ̀ ìjọba náà ó ti lágbára jù pé kán ro ti ìdàkejì rẹ̀ náà àwọn ọmọ yìí ò níṣẹ́ tó ń káàmù wọn down nìyẹn wọ́n láwọn nìkan wá wọ́n sì máa rechannel àwọn ọmọ yìí sí value gidi sí content gidi pé káwọn náà wá kán wá mú iṣẹ́ ṣe lójú páálí yẹn ìjọba Nàìjíríà kán náà mọ̀ reward ẹni tó bá ní good content kán mọ̀ reward olóòótọ́ kán náà fàpẹ̀rẹ̀ lélẹ̀. ó náà lẹ́gbẹ́ yẹn gbọ́sẹ̀ fọwọ́ sí kọ́mọ delete social media àwọn Nàìjíríà kan ní wọ́n play ní wọn lágbára láti delete social media and do anybody mo ní yìí ṣe páwọn náà ó tójú bọ̀ nígbà tí ṣe pé wọ́n ní password yín yìí ṣe páwọn náà ó tójú bọ̀ wọ́n ti sign law kan pẹ̀lú àwọn tó ní social media tán operate Nàìjíríà Facebook sì rèé odidi mẹ́ta náà ní Facebook wọ́n ti pè àwọn ní mẹ́ta ìyáláyà àwọn ní mẹ́ta Facebook abẹ́ mẹ́ta ló wà Instagram abẹ́ mẹ́ta ló wà àti WhatsApp abẹ́ mẹ́ta ló wà so gbogbo tí bá ń gbègbèkúgbè ìtumọ̀ ẹ̀ náà ni wọ́n ń sọ everybody so wọ́n ti ká wọn mọ́ kọ́nà pé gbogbo ẹni tó bá sọ báyìí ẹ bá wa delete ẹ̀ wọ́n wá ní gbogbo ẹni tó bá ń yọ àkáǹtì ẹ̀ wọ́n ní tẹ́ ṣe nìyẹn o wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn tó ń ráyè gba àkáǹtì wọn padà tán bá ti àpíìlì mo ní àwọn ní omi ìyá rẹ̀ ó mú nítorí àwọn ọmọ tí ò rojú ráàyè protest ìwọ́de nǹkan tẹ́lẹ̀ tó jẹ́ wípé ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé ní tó sì fóònù yìí ló mú ọmọ mi ìgbọ̀nràn lé fóònù yìí ẹ̀ lè gbà lọ́wọ́ ọmọ mi fóònù tẹ̀ ń wò yìí ẹ̀ lè gbà lọ́wọ́ ọmọ mi wàhálà wọ́n ti gba fóònù lọ́wọ́ ọmọ kan rí ń bì tó bà gbogbo tẹlifíṣàn nù lé jẹ́ mo ní ìyá òyìnbó níyà rẹ̀ kó sí lọ́dọ̀ Áfíríkà yóò rè lo bí 6 years nílé bóyá Nàìjíríà ní tàbí Ghana tí ó ti kọ́gbọ́n torí rẹ̀ ó ti pé ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní 13 million odidi 13 million làwọn delete mo ní àbọ̀ rẹ̀ ń bọ̀ àlọ́ nìyẹn àbọ̀ rẹ̀ ń bọ̀ ẹ jẹ́ kí nǹkan kankan pé sobe kan sọ pé wọ́n fẹ́ ṣe protest kan gbogbo àwọn tẹ́ delete kí ni wọ́n ní ìsìn tán àràjẹ jẹun mọ́ ibo lẹ́fẹ́ kan darí sí ó dàbí ọlọ́pàá tán lé lẹ́nu iṣẹ́ ni nítorí gbogbo owó ẹ̀yìn wọ́n bá lé lẹ́nu iṣẹ́ tán ibo lẹ́rù pé ó darí sí ó ṣe bẹ̀rẹ̀ sí lo yúnífọ́ọ̀mù láti fi ṣe ìbàjẹ́ ní tí ó ṣẹlẹ̀ nù ẹ fẹ́ ti àwọn ọmọ yìí látẹnu mọ́tò ẹnu kẹ̀kẹ́ ẹ fẹ́ tì wọ́n sẹ́nu tírélà Dangote ó dẹ̀ yé ẹ̀yàn mẹ́rin àdéhùn báyìí lọ yín olólùfẹ́ wa á tún pàdé lọ́la ìfẹ́ yìí náà ni mo nífẹ̀ẹ́ yín ọlọ́mọ mo ń fi yín lálàá ẹni mò ń parọ́ mo sí ẹni èmi náà fi ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ yín kò tìgbà tẹ́yìn bá sùn kò tó lálàá ẹ máa ń ríǹgì bẹ́ẹ̀lì nínú orí mi ni yóò yẹ kó yín yẹ ẹ̀ lẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí mi ti dá lóhùn lórí WhatsApp ẹ̀yin náà sáré ẹ mọ́ bínú o táìmù tá à ń lò nínú ìdílé aláyọ̀ ẹ kọ́kọ́ mọ́ mánéjì nínú ìdílé aláyọ̀ iná asan ríra wa ń bì à ń ka kọ́mẹ̀ntì ara wa gbogbo ti WhatsApp yẹn personally ni ẹ mọ́ ti bínú kì í ṣe àfojúdi kì í sì ṣe ìgbéraga yóò yá kò ní yẹ lẹ́ o nínú gbogbo ìjà tí àwọn ọba ìwà ń jà ẹjẹ́ àgbàdua Olúwa jọ̀ọ́ bá parí ìjà yìí láìpẹ́ gbogbo ẹni bá ní gbéraga nù Olúwa bá faṣọ ìgbéraga ya gbogbo ẹni tí òun náà bá sì ń bọwọ́ kiri Olúwa jọ̀ọ́ wọ́n jẹ́ àgbàdúrà ta tí ó kó wá sí yọ́yọ́ Jésù Olúwa wa bá wa dá àwọn ọba wa sí bá wa fún wọn ní ẹ̀mí tí wọ́n fi jàjọ òmìnira fún wa bá wa fún wọn ní ìjà gidi ìjà ilé ìtàn jà yìí kò tẹ́ wa lọ́rùn bàbá ìjà gidi bíi kan fọwọ́sowọ́pọ̀ kan náà fẹ́rẹ̀ kojú àwọn Fúlàní kan ní káwá máa mú wọn wípé ẹ̀yin kọ́ lẹ́ lọ ẹ kàn pàṣẹ Sunday Igboho wà nílé Olúwa bá fún wọn ní ọkàn challenge competition healthy competition táwọn máa gbàmọ́ra wọn lọ́wọ́ wípé irọ́ èmi ni wọ́n dọ̀dọ̀ olódòdẹ tí wọ́n lè béèrè pé kí ni Sunday Igboho ṣe à ń gbàdúrà ní ẹ̀ẹ́díjú mò ń wò yín o Jésù Olúwa wa àmín. God bless you. I see you tomorrow. Ire lójú owó ire kàbìtì. I love you.